wele koru opa. Amo wele koru opa. Amo we. Amo we oh. Amo we koru opa. Amo wele koru opa. Amo wele koru opa. Amo we. Amo we koru opa. Amo wele koru opa. Amo wele koru opa. Amo wele koru opa. Amo we oh. Amo we koru opa. Ẹ̀dẹ́ra pé o ọ̀bùkòrìbò. Ẹ̀dẹ́ra pé o. Tí àwọn ọmọ ilé gbé àjọ hospital. I will worry my way agbajo. Ma wo we, be all right. Like we will me ko. Igo. Ya mo yi. We o me me ri na call you wa. Yeah. Kí nu bala mu me. Ye. Ai, o to anata. Ndo nu se tita ma me re oni. Egbe. Wa ye me na ya kai. Ve koru kise. Rigo me ya register wu me. E le nu na afia ku me ta lu yo. Fún enu Iwo ya ge wa sin. E o nu we na. Useze me nwa yeye. Enwe ye ko yu e. Ozu omozu e ma bule no kwa no ro we wa. Raja. Yo na afia ku yo. No pa so we ku yo na fi. La we nu dori go me. Salo. Ndori go me. Igo. This Sunday. Okay, so this one I get there by. Ukwe wana kwa dera bene digweri eri obi o de malilinya. Mommy, ye even ukbe ni yawe mi ejeme. Bi nege ihana, okwo ahama, okbe wo so pe na orukun do pa okevere. O maka ye. We go me ya register, emi na wa fo nu Ona ga tie mo van eve ni. O we go atalo. Eri pe ahia je. Imaka kama we. Okpe ahia ke panto ko weri. Abi pe yan yare e. Iya la se ta di akone ni ari aki eyin kokore. Go even we wa je na, the condition we na. Ere na, o ke no ko ya enjo da fun e. O ke bie, o pogo. Nu awe mi e bo, o be so ya dupon pa ekun. Nene. Nina we ni konne no. Ora yo mu me, iki account yo. Eri o no bi je me. Ma wa wo. Okwo aro moji ye ko ga je pe anibun. O ma giyan ewe, we go bi oje, ore yeke. Eri o no mi mama. O ko ni we, e san wa gbe. Agbe ga e woto. Me we aseti le. O wa ma no ko no ni wa. Mo ma be do ba be na. Gbogbo olóyin mọ̀ ẹ́ máa gbá o, ìṣègbáyà ní owó ọ̀dọ̀ méjì ọ́. Gbogbo olóyin mọ̀ ẹ́ máa gbá, ìṣègbáyà ní owó ọ̀dọ̀ méjì ọ́. Mo wá pa. Ọ̀dọ̀ ẹ́ máa gbá o. Mi tó ẹ̀mẹ̀ mìíràn, la mi àdẹ máa fọ́ yóò gbọ́n ọkùnrin yóò yẹ bedroom wa. Di ma no e ban du wa pa o ma wa gbon láyé ti gbé mara. Wo we yi. Wa le ga. Onye mi me poli eke, egbon. Dare.
Ya gogo. Lai, o me kenye. Tasa za ku epa. E de ngenya. Ikakama. Ikatama wewe ayagwa mu no aka. Na idowe ni wo ma wo. Wo when you there na mo iroje. Moro egbe. Ni wa kama we. Wa en setting gba oge me go mo na. Ke wa tire na we ni. We go na. Ikama we ni. O mela. Ege wa yero. Emnu wari yo me bufe ko wari en wo we wo. Egbe. We go ni we tata. Anya meta ti fa o na. Ke me ntana tu ki adigu ezopuru yo wa wera me. We o isu ayi. Me. Yi gbopuru ropa. Ruda eruwe ni yen wetin yen gba ogwe. Yi gbopuru ropa. Egbe ko na ko si o no we gbe e. Itogo mene. Edo we me va winyai amale ayegbo. Ti me yo na gwa. Ni mi epo ma bere ase. Wa. Atogo mai gbenga ebu. Igari wo no lo ya. Igari enu e. Awa si bi go no wa do ba wa kankan gan. Ama gore ni mo. Suka. Dari egbe edu me ya ko. Nda wa mu ne. Ikoro ni wa ro egbe ya fefe ye wa do la yin ni egbe wa do la dia. Ega ni gburu na. O de bo lo mu dia kankan na o kemi la. Oda me no egbe. Ugegbe. We no me feel kanoma. Ugegbo ka feel kanoma. Ah bien. Ide ya le ni o ma. Na je o ni o ma dia o igbo ma je o ka wo aga mi dege gbe mana ra wa be no mana ese de clinic wa e de ni doctor ni wa ya zi e ni wa ya du me chemist wa ba di hospital o se clinic o wa o ma se clinic o wa o ai ko wa wa ya Pastor. ko wo je na Ti a ti register no so pa na direct me. na wa de wa ko gbere mi ade na no going to know To 12. to 12 e ba we de do register I mean wa kan je no se o mi na je na wa de wa ko e u de Nuego what to buy to 12. ya na mi we ma ye unuego go no gi ogwu e wa de we oge ha pẹ̀lú gbogbo ọba ṣẹ̀dẹ̀ni ẹ̀dẹ́ clinic wà ìdọ́tọ̀kùn wà yá adé wà ìdè káàdì wà lè gbé adé ẹ̀yẹ́nu wà sí àyè wá because it's very important ọwá kẹ̀kẹ́ wà wọ́n yà pẹ̀lú gíà ọ̀dá fún wà àti wà ìkàkàbọ́ wá sí kọ́ ẹ̀yẹ́nu wà láyọ́ lùdà ẹ̀mẹ́sọ̀ wà ní mania ọ̀ìwá àwọn ànàdà fún ẹ̀gbá yòókù ọ̀kàrà wà sí kọ̀ ọ̀wá pàpàrọ̀ ṣiṣiṣiṣi ẹ̀rẹ́ ni ọ̀kẹ́ ìwà ń rìn ìrìnà òjèrè gbọ́ mọ̀ ọgbà tí wọ́n wá sí kọ̀ ìjọba gẹ́gẹ́gbẹ́ ẹ̀ẹ́nù lọ́ka wọn mọ̀
Do one in Sana. Nike wa gun asiena. Wa mu to wa vole la e no fe wa ibokin. Sister yen enu tasin re gui be no ame ba ya gbe me. No ame no gbe. Uga idigo na wari enu ya di na iPhone. Uga so wa uya ka ma enu ma so aduku. Mama, me we me metasin. Ya ta keke. When ma sika ogbe ma. Eh, mo ma woni wo. Mo ma woni. Me ye ni gba ta si fe. Asiko ta fun wa pa wa ngwe. Uga ko e. Aye fulaka. Wa ba da mo ko nu. E yo bia ne. Wa bia we mo wa mu. Ko le ko na bi wa. Mo wonu ni won do e ma gba o izingba ya ni wo wo do re o ta mo do mu ni ma mo e ma gba we no ti yin gba mo izingba wa me ai mi o wa me ye ai mi o me ne ye no ta lo re la nia e agbon bi o boyo re o izingba wa me ẹ̀yin rẹ̀kẹ̀ náà lẹ́gbẹ́ ni ẹ̀rẹ̀kẹ̀ náà lẹ́gbẹ́ ni o. Tí mi wà láwàlá a ní kí náà lè rẹ̀ yóò rà rẹ̀ báyìí. Oyo teme no because people dey ba ma we na de kun gbe wo ni gbiyan na lo le na. Orí ọ̀tún ni ẹ mọ̀ wá ẹ wò náà kó náà lè rẹ̀ yìí mọ̀ wá wọ́n yà ń kùn náà mi náà yẹ. Láwọ̀wọ̀ yóò sábọ̀ yóò kú yà yẹn yà ká bẹ́ẹ̀ nu gbé ariwo wa náà yà náà ariwo wa. Azubero bonu gevie. Help me force you. He may me well. When I can't touch you, make I help you. You go and do a police station. Let me have you one. Yagi, all you get. Oh, what is so bad? Huh? On you. No give up. You know where you marry her. Agoko. Ogiti. We have it agoko. On you, I am big barrier. Jesus. You were mine. When I am coming on you. Diana, lai yi rose o dada me. You are coming Ẹ̀dẹ́ra pé o ọ̀bùkòlùkò ẹ̀dẹ́ra pé o ọ̀gbẹ̀ kìrẹ̀kì o ẹ̀dẹ́ra pé wá gbọ́n o ìwé náà ní níwìn o òṣàánú ẹ̀gẹ́ àmì ẹ̀ ame bibo bebio osi edududu obi kakaka eke nari e awayo afiun yo ìgbàgbé mẹ́rùn dáre amógbé o amógbé gbòòrò ọ̀pá. Ẹ̀dẹ́ra pé o ọ̀gbìn olùgbò ẹ̀dẹ́ra pé o ọ̀dọ̀ ẹ̀kìrẹ́kì o ẹ̀dẹ́ra pé o èyí wìnà ni èmi wìnà o òsànú ẹgbẹ́ àfihàn rámẹ̀ bí mo fẹ́ bí o ọ̀sí edududu ọ̀bí kankankan èké náà ni yé agbárí o. Next. Hey! No, si make una come see oh, baby one born baby. Madam, who should they come? Who give you belly? Oh my God. Now God give you belly, you dey craze. God go punish you. When we work in the center, who want hammer Bible? Ni name when we are cooking no more. Okay. Hey, I'm okay. Hey. You get belly. Hey. Wow, God. What are you doing? Not break up. You know what they are doing? Don't break up.
Madam, ọ̀tá sì mẹ́gbẹ̀. Gunwe. Agaruba dok pa wa da fún mi gbe. To ka wo kan o je ki. Ẹ wo bí ọmọ. O ba mu ti a. Ó ní wọ́n ọ̀pọ̀ mọ́ náà. Goy. Beru gbe. Be meje na me na bi gbon beru gbe je. Ya mu fi ya. La tore nu laske. Madam, we go. Come on. Keep out no money. Be sleep pass laske. Idiot. Ba ko ki e mo en va subir yo ao. Ba mu ja se ya bubi yo so ko ma desasa ni ke fese bo na pa mo do. Idiot. Maka. Fore. Afonia. Ama e fo do be ron ko le bo ya lo be mo twa. Oh wa. Yo. Nesto, e gide ba. Eke ba le be do. Igwe be kere ya. We ko ko ni e di adi. Esenti mo. Ah, e de gbe gbon ke pon ri. Ke bo se o do. Osu mo wa. Igwe no e gbon ago we aso. Igwe do dem mo ba sa ti do le gbe yi mo bo ja. Two baby shirts, 6 napkins, baby wrapper, feeding bottle, flask, baby towel, olive oil, soap, and bedroom slippers. Nous qui tiennent slippers, un moment qu'on veut bonner. Okay, all the many here. Yeah. Mama, wa yari pe fu wa ya me go ha fe ko ati le papa. E go ro ni. Ni a love hospital ni he, ma to bi ma kan dele no ke. Di me na kan ye bi dele wo yi. Then a baby sitter, a baby cot. Yeah, oh yo me fi. Wala mi go kan dele ni. La, eta ma veri o mo ka ona hi tu do. We de nya gboro ni mu ya me na ni yara. Ah, ya be mu ka, ta be yara ya ko mu ka wa. Di ma ka veri o. E ya me ya ki di no ro a. Wo. Ija. De mi me tana na no ha sezo. Nuka tasi to do ma eta. Ne kan sezo ero. Da me no egbe. Iwe so azegbe o mi ana e va won. Ogugwe uwa mu gogogo. Na meta ba. Na we e me na ro e ko bu se do ma eta. Osu ne. Gun an tu gu e me. Ga gun an. E me we okoro o ya ni gbe ona ya ro ki wa. Igbo ba na tie o geze ni o di gba ba e. Gun an tu gu e me o bi okwe. E me we. Salubua. Baby tisi keka. No wa mo bira. Gekwe amu. Gekwe amu bia na won gekwe amu. Egbe. Isan ya maru e wo. O yara wo wo ko. Ai wo ri na wo na do da fi ni. Mo pa pe mi. Ba. Ya lo bi ya ri bi fu wa ke ya mi go ya. Uwe e da so na baby tisi lo wa e de o so e. Ni ya ti te mi ade mo. Oye mama ko, wari. Ya ti se daje. Awe de mo se. Boki. Oga no. Ate we ki ro va moment ma, ate we ki ro va moment ma. Ela we ni ri ege ne. We bo no ri ege. Ika kama wewe ikpi ahia. Eri ehia je. Oge tua. Gume kama we. Ege ni na ro odo eri wiwe. Awa ri gun wewe fo ne be ba. Me evie ba ne bo iso wa. O yu pesuwe. Me na oge ri ekwo eje. Okay kere bo. Ehia na do ve. Iya yeri ogi me waje na sister. Hey. Avi ko ni we kun vera na ya ku odo e. Udolele. Ani ogitu ne giawo. Hey, wala wo yo saloba mi wa. Wa se ni gata mata se eme. Kwa ge ye kun mi eme. Gareba, we mama. Uga ma egwe ogwa abodegbe yo. Uga oni ayekun ya mi okegbe. Udo mi eme. Ari emi so do ba mi so.
Eya e Cosmo. So ma ge ba me ti feli. E mo pata mo mo. O se ko o hiwi. Ya de lo ko wa. We ba la ni mo so. You are a bagger. Only we have to move here. The reason why we are name about our every Timeru where you are. We what they are do one now, eh? Didn't know, Lana. Okay, I want to hear. I won't know ye. Come away. Am I going to wear go when we keep? So, one of the mommy have a one metabo. Hey, it I know I came up. Oh, when you boy, you winner. La guess, get me boy someone on Mao. Hey, I will be a week, wasn't. No, how ye me in a conima coming. So, ma, who are 1,000 naira work, who do ya will. Why 1,000 naira work, 200 naira anime, and woman say, Salobaya, if I broke that boy. Oh, can you say you have? A booking out your bow, your so, Poma, will you tell me? Well, yeah, there my own butter, we are you. Okay, we say, only look much of so okay, I have it. No, Muluena. When, Marco, a bag Marco, a bag of Marco, you want to ask the boy, I like it. Me, baby, one, baby, the queen, 7,000 around the wow, you are in, we are low. Where we go? Oh, yes, go work, you go, and make money while you want. If we you go move on, don't you? I say you go. No, me on now. Wow, and again, wow. Ah, Wado, the pardon, don't say, go yo. Here where Oswald, or where Zasone or Doave. So, man, Edin do more about boy. Itama said your way. I be as a son, or Wavena, or Pabi Yoko, or Lelekian, or Gado Webakwe, who ya did not deliver Harry. Nimia when I yell, or go with a bayone. The Tamano, Uki, or Lekian, Umazoy. A way, Uki, ni, or Galileo. I'll kill a woman. Who killed one? Women who kill a go. Eh, better you see ya. Ogara seba, ukpana wari yo, mona wa ye mwana. O mono. So ya wega la yen mi. Na me ala he mi piare. O marioka. Biani Mr. Ugbo. Ibo, who is Sonia? Mr. Ugbo. E di won ni hi. Eri fe mi no balo we no se, we no keke. Ni ba se wa. Awo gi ja ku ke we ne we go ga no so bibi. Le ari small start gume. Ate sensa ke we ya gbokun e no wa gbe. Hey, yari agba o. Me sa ke we ya gbokun. O ma mi ni diary story na o give me. E ya ni o le ke ko ata. Wine ni wa le down. No, be afia mo na eri we o ke gbe. Agado. How are you? Wa wo fu wa. How are you? Na mi ne mo. Mi we ba serious na dey. E ba ye mo you best one your man. Abi ede. O we mo ni. Iya, tu we kan we meme ni metasi. La ise ti gbe mara wa. Iya. Daga ni o ke vai. Ha? Won we na mo ja gbe kan na mi na le wonu we. E mo yan po uzo lana. Ni wa bara yi. Agbe.
Inú wa bá ní po. We me me no sita ma wa ya. Láwo go to just fi o me gbe tí mi a. Wala wo. Ha? Egbe. Wa ma, o ga no ro e ko ni. Ha? Uwa nyire we ri o hin wa aye, u te abie. Ho a. Ya hospital. Ikamiya, iwurie, iya okun ni aveme. Ate mo no gbelu e. Woni mu abeyu a. Gbeme ba me won, gbeme ba me. Wa ji ave me na o so po. Ye wanya gwa. Oni pa awe nu rigo re ba uwu me, ani ni maxi kamu we. Na se me ya ave na kuma na me we ko ami. We mu afia. Ni mi se la so do ya de keke. Mu afia. Ge wa won ni. E me gwa. Nta ma we. Ogwa megbe. Oga eva ni wa mudia you are back. Dàbòbò ní ọ̀dọ̀ ẹ má gbá ìsìngbà yá ní owó ọ̀dọ̀ wèrè ọ̀. Dàmọ̀dọ̀nù ní ìbámọ̀ ẹ má gbá o wẹ̀rẹ̀ ìwé náà sí ìgbàgbọ́ o. Ìsìngbà wà mẹ́ àìmí ò wà nẹ́yẹ àìmí ò hàn rẹ̀ nẹ́yẹ. Nọ́tà lọ́rẹ́ làdíyà ẹ àgbọ̀n bí ó bọ́ yọrí o. Ìsìngbà wà mẹ́ ẹ kìnnà lẹ́gbẹ̀rẹ̀ ẹ sọmaré bára wọn bẹ. Àwọn ti me na de. Mo no ne me wemi. Ko. Se ibe ibude kere ni yo ni rienu. Na we no ti weri. Como mi. Ko. Se we no wa wo kan gba kiana. Ma keke no wa be agui. Oko no ama wa gi orion soto. Emi bu na pa ni re ko ya ziduna. Ami ko so wa ha wa ni a. O wa ri vai ge kege. So wa bi ro. O wa azun. Ni ele yo te kon so ko no ma be ele. Awe to gbo mo po ko ya fi abo. So mi na pa ni re ko ya ziduna o ewe ni. Eso wa ara. Eso wa egbe wa kan. Owo do emi ti wa mo e wono e de ya be goda fun e. Ge kege. Tazi gbe mi ruwa me ma. Yi ma, mo mi. Wa mi o wa gogogogogo. Ma me mi yu pon pa yo wa re ni. O awe mi ke mi no ma mu ri o. Are ze di agbegun ma. O pe ane ze di agbegun ma ye mi lo ku. O ke do dizi ga Wo me ni tama we na. Wa mo mi. We ga zi gbe. Edede nu wa evakame gedo atai wa we do ya ebo ma we odi. No da do ba ma pogwe zona. Ara guia na atalo hin atalo mara atalo mari atalo makata lo madu ropa no mi desibu ero. Zeveni ya we gogo megun. Na tama wa na wa. O ga fo wa de ami no ni no wa. Wo me ni tama wa na. Wa ma, wa se ma. Mi wa ta ya fe ye wa mo ri. La ima mi ave ma be mi we. No be gina ti e. No be di budi no keke ni. No da me me ka lu ko de. Me ma ya yin ka mi mo do. Ima ida o me da wa so na. Emi kiri wa so mu. O wa pe ku ipin wa we mi. Me ati e no la lo gun ni na ri eso wa so. Me wa confused me hin hin La ima wa gun we ti no we advance e budi no keke we gun we ri e ni. Ya we ku e gun. Dàmọ̀dọ̀nù ní ìbámọ̀ ẹ má gbá o wẹ̀rẹ̀ ìwé náà sí ìgbàgbọ́ o. Ìsìngbà wà mẹ́ àìmí ò wà nẹ́yẹ àìmí ò hàn rẹ̀ nẹ́yẹ. Nọ́tà lọ́rẹ́ làdíyà ẹ àgbọ̀n bí ó bọ́ yọrí o. Ìsìngbà wà mẹ́ kìnnà lẹ́gbẹ̀rẹ̀ ẹ sọmaré bára wọn bẹ gbé. Oto ne kere de lese wasi. Wo fa e wo du. O wisho we no do mi ye me ni agbogun. Awe wa be ade nu ri ba yin le gbe. We ni wa mo de na. Ade ni no ka wa se. Ime mo wa. Ati ma ya o we ko. O nya ki bo yo mo me. Ego. Why onika?
Don't work one with where you want to say, it will work on. Mary Rowa. Eh, but where? Oh, you know what? You're about 500 and million we are doing the waffle. Where? Oh, shh. Burukotota. When you are like big over your working. Get what I'm going to take with me. Get what I'm moving. You must be a bagger. We don't face a reality. I said, what come away? Yeah, sorry. Where boy you go well? Erowa, Ere Bank, Egolidara. Why you go well? I want young way. You know what you know that? By bagger. That's all in that. Zara. Why so in the Abala New York? Dinner. Ya ye mi ropa. Mo boy mi ropa. Ije wi yen gi o ma gbonu de. O so mo na igba me ri go ni gie. Ye itoge ma won teme ne kire ge. O ma ku me na ri gie. Me dori ye na. No you see. Iye we egbe me. We ni me ku e won na nya. Eye we go vi you e. O so pa ga ti tabi mo na ri ma e wa. Igoro. In that case, why don't even work here with you? Why? Buddha, mo pa bie. And le va se va. You can't see you go come with CJ Bago me. I won't tell we be here, say. Why we see Bobo? We are. Lonnie, sir. Walking out here. I bought me you what? Well, not here way. I be a word you. Huh? Who came in with Yako? Yeah, Titalo. Why we were where they were. Everyone say worker. Why can't set it aloba? No one has sorrow one, a nera, oh, yakin for. When no yana bijua go wa. Iyo worry and ye. Naya mokunwa. Huh? Bobby, huh? When you go away now? Who got damn well? Who got down not try, eh? How about your go vision? Kobenu ya mutan is your wa, huh? Niggas are not figure here. Eh, yeah, not figure here. No me worry. No, you say, no, you Lanisa. Huh? Why me? Oh, to boy. Lanisa, no, it's a boy. You want a birthday? Oh, you have to go. You want a go. birthday? You don't see now, no, can't say, I'll give my eye. Why you for Eka? Why you Yakume? Gakabama, go Samore, Gakobe. You say, Buffet, do you? No, you are what for? No one there. No, I feel lasse. Kusha, who got me cuckoo. At the guest at the tell your name. On you, Palo. Saga, I'm aware. Hey, I'm aware. Why are you hold on it? You don't know what Fanny Corion. You take one with there, I guess why. Bokai, gay, over Isabo, okay, we'll bo a matter. Or we cover green, or wake me green, or what's a low boakba, or any yard. Go where via Bemanubo. Tia Yagi Iga Gune, any atamata se, and I am Bonoje, or Second Nudo, or Kani. No, what done ever? No, be a mama who, woman, momo, on us very well. Metiana, a bay a woman. Your bar, and I are guale matter no kuseki abeki. Agwa wa pole baku eko. Then we hear any honi. Only I say my door me ojege. Any o my ya o my ya die. Huh? Oh, no what more doing him. O ma ge we. Isi gagare gbare re garo. To bi o lai. We no wa ye na ge. Ya tama. Mami unza no mujo wani. Unza ni no mujo wani. Edeni abu eseva. Eteni abue oto wuku o hin alega eteneteri o mo no ma wu nu
Ona do mo gwe bi akune. Gwe ko mi. One silly we one couple we the government had the baby up to them I didn't look. Because they had the baby to so aqua so we are Yapa saying you want to name my gummy. Where are you? Boy, Adazo na so why no. Ian we thought that you feel like we are no couple of what we hear me. I make bear your pay ya here. Huh? Especially if they keep no worry no pay ya fair working. I am your pay as up with Then may bring your deservedere. Huh? Again, I can me way. If I don't know wario, dolly beweji. It's just Peter Vedere and no sort of way, and no Rick man in my eye. Yeah, I can never do no home. We go. Oh, funk, Marvin, I'll give you a bit. Hey, your mamma, May said to meditate to make women. And the condition where you're not there and another you or I make boho, not do us so fine. Huh? Well, may I say to where I've been with Jenania? He has to say where I. Ni me agu gwe nu gwaje na ya net me be say hey gbe come come here 3000 naira oh ma what is say me ma yo nu we ahegbe the condition we na e no ma do ahegbe na do oyo o ka kero re won wa so to se e ina gbu wo de keke ya we nu mezegbe we ga isi ne ba na ya fe o be su fo me e mo keke no ri go kiwe ma bele ma go hey vie oni se o sa pe me ni o ga mi pa ma oh so when I saw my go na le ma le pon be tutu eri Eniya yaje la no be ka yo mi Yegi moi me o rodona o ima Ro we yan pa wa ko e Anihin. Omo bi yete me ni kiri So sun ba mana. Omo e be sigbe sota. O we afio o je egwe wo adupon na mu gije na Oh, I remember. Why you know? Oh, you didn't see good. Where do yeah, you're not saying. What you buy? What? Any go na him? 5,000 you know. What's Mama, yeah, the boss in here. What are we are doing also, dog? Larry se dia o. Ah, why Larry? Mo ri. Larry ateme no dogi go. Sister, wago wa bia na every na na. Tori opo. Sister, edegbe ya me ya fieki. Me ma de like me edegbe ya me ya fieki. Emu mumu ozo mabega gbon. Gumi emu isi amu ga ma na je gare. We ma yi ko ni bi ai go keke ma star. O keke we ni ama ozuwa mabega yo modern. Me ma de iwa na me gi japa bi ma wewe. Egege do ari wa pa. Ya gbera ya ero pa. E mo no o ha mo gbe na ade Afi no fi am fi to. Wa nyare se imadali mo na. Wewo ya mo mi ro ya te ba ni ye. o ha me ba gbe de ni ga tama no ku ka uno we ma wuju we ri go genu de Abomo agagi ai. Ngogbo wo kan we ka ye me. Iri go gi ye me, imari go gi ye me wo kan we. Gege lo ye mare. Abomo wa gbon. O wa so aje hun agbo gi go ye kwe mama no ra papa fa
Like baga. What? Welcome na contam. Igo me. Ma e ko kan e be ni. Oga afi nwanwa be seti na pere yo fe. Ti igo me o. Iye egbo we. Igo iro. O be aro ni me ya ewe a. Ero ye. Ere bank. Iye imuna o we no ye. Me to me ya go we no ya ari ba le. O ko no we understand ye. Why you go where we? Mo ta ye wa do le. Iye no ka o. Ise siga. Ha? Idanyo. Agbon. Iye, ya emi ko le no vien ma wo de. Ibi mu. Hey, o ma mi ala ye zo kiregbe we. Omo ya bo so. E ko e mu awe iyan gbe le. Iye yeme. O bi aga gi me na mi go ni me ge nuwe. Ni yara. E mu na gwe me. Ni mara. Wa do boy ara. Agwa. So kwanu so wa. Hey, wa ya oyo. Iwe me ya fo we. E ya go ye ni kan. Ni ma gba kan ma yara. Gunu e. Po ezu e ba gbon. Ma we gba ari oyi. Pa ya da me. Anya. Iye gbo gi ari mi ra go ya so ye me gbo e. Akwanya ye danyo. Wa ni taking E tebe. Amowene gboru ọpa, amowene gboru ọpa, amowene gboru ọpa, amowe o, amowe gboru ọpa. Ẹ̀dẹ́ra pé o, ọ̀bùkòrìbò, ẹ̀dẹ́ra pé o, ọ̀tọ̀ ẹ̀kìrẹ̀kì o. Ẹ̀dẹ́ra pé bá pọ́n o, èkì wìnà ní èní wìnà. Òsànú ẹ̀gẹ̀ miẹ́, rámẹ̀ bí gbogbo ẹbí o. Ọ̀sí edúdúdú, ọ̀bí kankankan, èké náà rí èèrà wáyé o. Àfihàn yọ ìgbàgbé mẹ́rùn dáre, amówẹ o, amówẹ gbòòrò ọ̀pá. Dori ebe no watona. Ovie ba ye ba. Inu ogo etu. After me. Ibon ri ba obi. Amo. Wale. Eben. Eba. Eba wewe opa no yo sana. Be deri be ri obi ava. Odogo vi ye bodo be ni ana. Aduwe ma mene. Ti be kan ho. O ya won me wo gbe. Eba. Ẹ̀dẹ́ra pé o, Te o me che no mi ko lo ya ka ma ewe. ẹ̀dẹ́ra pé o, ọ̀tọ̀ ẹ̀kìrẹ̀kì o. Ẹ̀dẹ́ra pé bá pọ́n o, èkì wìnà ní èní wìnà. Òsànú ẹ̀gẹ̀ miẹ́, rámẹ̀ bí gbogbo ẹbí o. Ọ̀sí edúdúdú, ọ̀bí kankankan, èké náà rí èèrà wáyé o. Àfihàn yọ ìgbàgbé mẹ́rùn dáre, amówẹ o, amówẹ gbòòrò ọ̀pá. Ijo ewu yen ri eba we my hair. Eni ni ma o we bi no de. Wa we me hair. Igbe na wa wo meeting. Ha? Inya gere ma ke wa no ya do ni ma ne no ye. Lu so nu vie ku gbe we ro ka. Ugbo we hun. Ase won no gba iwe. Ija. De ma gbogbo iwe ye were. De no ge ogo me bo. Ai pa be wo ni gaga fe ya. Eh, yo le mari. Ogun yen ri eba ha ma we. Ama ye ba ye were. Baga. Hi? Uko? Dupo nya na ime na so ye wo na. Ya, won ma. Amogbono ní mo ẹ má gbá o, ìsìngbáyà ní ìwò wọ́tọ̀ bèrè ọ. Amogbono ní mo ẹ má gbá, ìsìngbáyà ní ìwò wọ́tọ̀ bèrè ọ. Amogbono ní wọ́tọ̀ ẹ má gbá o, ìsìngbáyà ní ìwò wọ́tọ̀ bèrè ọ. We na ware bo ka gba me. Iwe mi ro pa.
ti we ni temu pa. Egbe. Wo àwọn ya egbe ma de oko. Ha? We teme de wana. Nwa. Dami yo ihu no. Ya we no lele me ni ma ya mete me no na wo mu. Ma ya wa ni. Egwe gwale mu na wo mu wa ni ya. Ewa tabe no Yesu we bezeri na. Ti me nge ya ala di ngokumu wa obele me nge ya azo ye di. Bikata eba. Me no we. La o egwe. Me we. Wa ka mo ga ko le wa o ga won san were gbon wa ni noto. Igwe mu la wo ko bo be pin ni ta enu mu yuto. O 20 ne libra. E libra o ka me go ko le ngokumu wa ni. Ewo. E manager ya wo wa. Umine ni mwina ne nuna teno awo. Mune libra bu gwalo. E manager kan ya wo wa. Wa kiari no mi ojo mi apa loro won ma ya won ya ladi be ko mu wa ni da me no wo no ati fu emu no afenya gbere wo boro wo we adaze wa iko ba pe ni o ma si kan mu we wa afenya gbe wa de fa wa no me ni wa ko ma na si e o bo no de ku me wo le kun kede ni wo e bari ai me wo wa na ni me ma e baga ni ala di ko Agbomogun dawe hije we de dawe ime ye yo ugwo we wa ono gwa ase ha ogo ma ari eso agwe kiri oda fu we ya hey okwo no mi ligata mama gbo yakara nwe yo ye gbe fi alase ni ani na we gbera ojo wa me gbo ejo wa me gbe mi o be gbo gbe dija be ka tu se manade do tama we wo gbe mi ikama we wo gbe a okupo mu no wa no me de to gbe mi yakama no fi se yo ma o ma we ma gbagui me gugwe gwa na wanya nya omu me wa fa no mu me ere no gwe we na dugwe we wa do ma oni go ye be no gere to talo ma me iwa we nu wa on keke no e ba ni o kan me ni tama we lare wa ni go we gbere na e ofi o ka bo ha mu fa yo ma nwini na we no nwina ni loru e ko na we wa keke ona ma dem em no dem ya wa bio e ko wa re me fi oto simple go e bi ozegbe e ori dodo oba le gbori peke women ni tama wena ogun yan apa sori ai no bukia o ma ere no je e won me ga mi si ga le ru no bebe nugwe na ru di na na keke nugwe awe mi nugwe gwa una ege na no keke nu ri ori onwe so to iba no ko we wari o saga gi ugbe se negusie we ke awe gbe nugwe una eye o gi gbin na bezo do ami egba ro le ta igba ye gbe kian o ga we mi no so no we utama e ero we je ni e do na o ko ula ho yoto o awe mi no so no utama sa we go me na go me ije nu dani wa no wa mi a ono ya ge mi me ono ko ni ya ge mi agwa emi a ogbo yo e gbere gbe teme nu tana adoba nu da adoba fi renwa aya we gbege na yo ni ya ka ebi na yo ni ka we edo pa mi de we bi to ayi jo so pa me we gbo giyan ni o giyan tu agbe o tu agbe o ma ga mi no ka ge teri yen bi jiyen me gu pono mi no kwa sunu ata e do ari ogwa ma ya to bo me ge na ka ma yi ti e ma we do oh ki ogwi e salo ba ya ka we ki ogo me na e bi e ka wi ya ba awa ki e wi ai wa eloki no me wo hama bẹ́ẹ̀ni o iga si egwe gba fa ga ego ma yen tekun ayon lady ogo ni bo that day obo kana to wa ma we gba so vie ke to wa fi yin me dan ya no go wa fi ya latian ha eje wo te be mu ni o ya mi kan ni order fún e kin aye no ri hu no ko egbe sister ona kese ba ni e no ho e ole titi ji mewa so wa ha no ri hu ni wa na de mere
No you see. Walking now. The tion pa nu women. The rat on pa nu women. Nu ya bo kan ga ri wa ya le gbina. U ya le kon. We ko ni gbuwe ye. Ake no hu na ale di no keke. We. Eru we gon me gbese. Huh? Eru we wa gon me gbese. Mete wu we ga sema to ari o isi peda Sophie. Eru gon me gbese. Ato wo yan amonu ni. Umaro wa bi igbo bi lo baba na. Bele na wo kan. Obi o ka jawe ke ru te ye nuguje. Wo mo e o. Wo te gabu. Bele na wo kan. Wa zaga wa gbon. Ma le gbu e. E la gbese. Obi o kan bele na wo kan Ije. Wa ye. Iya yo me osunu. Owo e o ke ma pa bo kan me aro ya le gbin kon wo wa. Han? Ami o ko ri. O le be aru me bai. Ya you won ya. Iya. How no ya gwegun. Why you no gwegun? Oko. They no kamebo. Iye wo to na. They no kamebo. Iye wo to na. Kule o ga gbelu e. Han? Iya ale pa ko lo bia. Opo mi se ta mo ni na. Wa ko le wa kun e. Wa ma. Epo mi se ta mo. Ele au kapu. Asare. Asare. Kapu. O ma na ko pe na ko. Ezezo egehiano mame we owo ha temo popa degbe we no gbe ohun ma nebu Iba la gbe o. Me mo bo na me ku te me na ri na. ide owo kan se gbe ni nyaega mo ya pe tan ka we o pe aneti oku o ma keke no wo pa wo mu ya diye imayayi uti o kan we pe no keke ni gbo fe sa eni ni meke na yo si ezo nuwa Oni pa ya ka wa minia ezo le ya me to me no sie igbe iri we me ha edian opon gbe we me no wa emi o si ezo nuwa eni oni no wa owo ki me mo gba eso wa awo ira aye wo gbe emi wo o se lo ni mo eta uwa dagele ogbe na uwa ye mu po wo ko ho wo yege o ga ri palo opo na polode eta ma n to we mu o ma to we mu opo legbera e bata gbe mami emu po ina wa mane oge wa vaye wa ni to hapa ma won otem o wo pake aro no mi o tekun no we ga kia ada fo ri aro wa yo ri aro de iro ko na aro to ba emi no yiwo so pon a o wa ga igba ne ari mi na o ka ise yunu iyo salobo a eri magbata umuse magbo o pe na ri me fi o ko na ya te me na o ha ga to me e ko ya ga ba lo me eri gbe hokoto ene ya
to we here e ba lo here o ma be se wo yoki no do out ya e na bi e na nye gbe mehin e na wa ti no gbe se e de awa uti oka wo be e pa ba go da iwe no we yo mo gwe gwana ona ge we o de wa gbe se awa we ori ke no yu o itere oko no wo we lorin ona du e mategbe omu yo to ka wa no mo ya tagbe o ka wona te ore ri egbe omi o ya won o ma me we oku me o oteme o se no ma me ha do se ge se wa o se sa ge ha ken na me na ma ni mo ma na ge ma ki yo esa la o iwo wa ha go bo wa kebe woni o amasa koyo esa o wa mo do wori o ka mi to mo pe o ti wa re ni gbe ba emi wo ne ma ta wa ru we emi wo wa ro wo da e wa re e yo yi ya o ke wo wa ku na emi wo ri no me ka ta mo jero nya mo nu aru do yi ma se yo me Weta ma me meri o e. Ije mo mo ko me. Awon wo du fun mo no ma. we ri mo do ko mo na Ima enu. So pa na ama na mo ko ma. abemi ku e wa wo abemi ku no ko e wa wo se luko ko na e go do agbe wo se ni na ri we as my wife nho Emewe. Wo ni gata ma e de emewe. Ma blame we gbe me blame. So lo ba no wo me se ni bie se bere me. Nu de gbe go sikeme. Wa me amere hian yi e ko. Mo bi mi go pon we ya wo me se wo kan. Gbe da paka de gbe. Beni ko bo we pin ni masika mo na no na na ego na. O ke kinu bi amare ru nu. E ro onu. iwu amati agumenu we awu me be na teti go go me e honi we dale wa ya won Ikati we dale. Make ati we dale awo we ne to ya we hin die na ewe bo. Ege ni na wa ya ege ni na afrodu wa ya ana me ege we na wu me ana me we o de bilitu we ga gbe o ya me ya kule ko ya ni ke kwa we ma so wu me ne we kule mi wa tla pa we yo look egbe ge ade o ma gbo we bu me ade ya ka me ya we useti o gese me na ko wa te ko te keni meje ifu ni wa ni wa Isan ha maru ewe. So ko ma we ru ta ma me. anyway sha we vary we have Ya te uma. Bi mi ate uma. Esa ba unu. Esa go bo esa opon mekun. Ese disti. tafu Tenuta. tafu Wata. ma me ka bo ana me o na we ka sin Ure pa unu bi emenu ro. esa this na wa we this na we ni this na ya ekun ya we no ta no ti ade ekun ye we this ya o gwa lo Sile e oba lo me lati. Ya pa kan onu bi an. azara Isowo no do maru wa wayo be wa wo no de set ni na ya hu na di ma me de diriri asani ma this is okay do me si eni ma re no ye set Bo egbe gas o. tegbe no ni gasi O ma ke mana ya re mi e go dava. de ke no se ke wo Ke mana ya re mi e na. ogo si mama Ai me na ri obo kun po pa ke ave nude. Meri esi va tota me tota. Mana ya ri va we ga mi won e. O ye be na polode. Na ko ayo boro ikuve eto. Ni me wa to na. Ni mama re ne. O wa tota pa. e mama we I. Wa ma yen na ye go me sai moto. Ena wa tota. Ena wa tota pa. Eri me wa amuri me na ti aga o. O wa Jerry. Ina yo wa magun. Jerry. E me na iton. E ga mama. Oru amo bone. Woni sikodo won amamu ri ma gbe ko me we sira yen. Me na ajo boro wo ko pa ko kwa to. E me na bi mama la oge gui. E ri sunu. Meta. No wa to bomu no gi abi yo na wa dan we na ton yo to. E so ge ni yaru so no ga mo no ya me sai moto. E na we no kan we era me we ogba no ku no re yo wa pa ko ku no de e ora.
Ona pawo, nous do ta ke na pawo. Veni me mama se. Doge no kimboy. We no konse, ubini ogboe. Ime. Ogboe ubini. Ngo ne na wo ga damo. Ogba gbo mama re mana. Igwa awon ese we lo. A we so e. Ogbo ubini. Abeg me do afi me we re won mana. I'm aware. Hey, I'm aware. I'm aware. If like it, you were more egg 1 hour. You were more or say more tea no. Badana. Oswaldan, Emudan, Estamen, you are go. Emma, here, key office, young. Like a wow. Lestamena water where all your worry will materitory and mega. You will arm yours what Banestamen Mukia. Iga Muna, and yes, I only win. I met him there so talk. Again, our daughter man, Babana. Or seeing no who. Or tea no dio. A lady Fred of Jimmy, no. Oh, Horio yak by my sister. Oh, Horio yak. Oh, so a berame. Ubemani began near Agmo. Who log on and Nijame logo, eh? The worst part of it over every hammer. Not knowing what make cannot tell me Zigoji. I want more flat in ne. Immortal even planning of it, Zenena. I went to work your cat in your home. You go with Jim and four. Yeah, beg a brother, or Mate come and name go. But where is Zigojina? I'm your. Yeah, time is Jimmy. Oh, Mudia, no, Mudia. We judge you where, when he trace a lady me. Yeah, I get her true or say when he. We are one with Baba now. She's ever ready. When you are going, you show woman no wabe to the mark here no. Or wabe di majo. I know what I will do. Helen, Yaju. The only way wa balik bejina. En wa balik beji be. Deveni meje no. Ime wabe do no son in room that with fall mugu. We are tana. Lalawa. Yay. Yaju. Oh sister. Erio. Derio no. Ah na ke ahia. Let in the activity. Beni ye wa ya lelo e na ni atemi won wa mu me. My pari school. Next week your wen apa. Ama o kan apa ogun we. Ori list re ne, emi no dele ye ni as 20,000. Ama wa ya re nu. Na wesi. Ya ti travel but in my we can we here run ja wetin we ma go travel ten. What travel ri? Okay, agbo wan ya we say. Ya mo po yo dani. No. No, see. Wow. Mo biye. O ya wo emere a. No to nakina. So when akin, edu we wa be say, huh? You know where you say, o wa ri hotel ori ego ya hara. Mo biye. O ya si mo wela. Ama be ni ke won ni wenu egaje ni me ya fie ki o fie ki won mo bi yeri school o fie ki wi je amogwa o fie ki wi je adelesi emi o be da me mo igbo ya je ni go ya koko ya mi no mama ni no wi nu wa on me o ke ka to ke your own. Hey, nekwe oge kwa no nekwe so we me go ne o re ge boy we ufo jene Salopo. Daddy lawo. Never know Daniel. Wait. 20,000 naira nínú rí emeni. Good morning.
30,000 naira. Ije. Let's go. Okay, let's go. Ayame hidova. Eri kwa fe yo veri. Me ka mu wegon amanya me gbumi a. Eyin maka wa yan. Abogwo na kwekin. Wesu mi aka me wesu kia. La no se no. Ese ru we no fit e ma ya me na no wa. Vita mata. O mo ko pa yo. Iye ke ya o bash adoro. We are mio e. Ai! Me wa gba ya me na wa mo pa ge. Ye di ho ni me dai. Owo koku. E we kin ya gba ya me mu gebo ha. We must set people who only were to work with one. See me? I went to your gabo. Or very well. Oh, when I don't remember. Where were you, Nana? They don't know. I am in the Yam of Bopan. Sadava. I didn't know where I am in Maribu. Who I ever move up one way. You want to be again? To work at us. Yari kada ko tile buja ko. Oni nye pa ya me. Nye pa ya me. Buja ka me o. Ya gaga ku gbaye noko eko. Ya gaga ku gbaye noko ma o. O me maka buye ga gbo ma ga ma wu ku gba ge no daji o. Ku gbaye noko me ma gbe no ri e o. Ku gbaye noko o. Dade. Wa ye na isasa ko na wa waza no ye. Ya ri ni ma gba ya me ma o sa de lo ma ya gba ya me. Donta. Ekwe dede mu e. Ye bawo ye gba ya me. Ya ye ma yo gba ya me. Gbe, ma ka tuzu wa.
Ngwala gamro do ta. Ya gbo. Yo yekimi. Ma. Akmo sabana we enu negbera awe fune. O mo gbe ni ha. Nkan ya ri ogenya wo na. Ah. Yere meke yegbe yo ta se ri owe yan pari oro na mo sai tin ki eru da yan ri so egbe. Ri o kai. E we gbona. Do yekimi. Imaka tuzuwa. Imata. E wa gbongbon ni na. O eru awa iwe dopa na wa so uwe ni wa iranu we yawa. E awo ka ewe ye ga pa arugbo ro na mo sai ti gie. Mbe agbon. We ma egbe enu yiri we teme ni we. No mana we ni we. Wo ra gbon. Oja ata. E ra ga ata wo ra gbon gani ni ogwe. Iye ma we ni we. Lu da we unyi wo zuo. Ge we ni ya gbe kara boti. Ya ri ganya we ro pa. E no ma gera we me wo ra gbon yi. Owo zuo kin. Ri me kai. Wait it. O me ye wo zo. Eh, mana oni me so be kno mu yuto. Eka. Iye ni me no wota pa. Aga gele mu pa mo were ge. We ma ya yo sai tin ge na so egbe. Ru da era keje gbe ji be bo na. E no ge ra no. Era te wo no ge ra no e wo na. De be de ga kin. O fi ofin wa. Erugbe o ge be ano be wo na. Ana gele we na mu pa mo we ne ge penu we ta ba. Ku we ko sai tin out. Me no. Bueno. Me ho serio na we bu. O sai ti omu egbe no wa me mama ne no kan ya ri egenya bo na. We ma mi we o sai ti ga dori egenya wo na ma we. Agwa ko li makwa. Agwa bi my van utenari agbegbe mi ma agbegbe fi ogbe lewo na. E ma ta wa ru we no gbe na ni. Di. Abi ni mo ni ba kenkin mi ya. We se ni ani me. Me yo boni ali ai. Won ri ten do we o menwa. Oye o mo to ohun na. Ai wari e sugbo o fe ko fi akoge ke sike. Okay wa. Ai te be ne mi bukari o wa yo ni sa da. Awa le bisa da. Abi ani yo de ni ali ai. Abi ni mo ani. Ija. Abi ka manya fi yo de ni ali ai ni ana de pa ma we gegege. Omo. Ya we no kai. Ruda, me ke saba wa boa wa. Na mo pa do ki mo bo mi me no ri me. Abo ai kwe. Do ye kere no mo. Ma. Do ye kere no mo. Dede ma ya. Tota. Ma me ni gbe ta ba. Oro wi ten do gbe eni obi eni ofin obi ofin. Eni seti do bi esi pa lo awo a. Kan yo la ro mi me. Ke ni gun ya do ke ki bi e kani. We po lo gbera ni no do ni. E ki ya ri na agbayan me. Iki agbayan me. Iki agwe ofioto. Iki akifi oge oberi o. Asa gbori oba wi me odo wa no kwa ke were. Uju ege kan wi re ne. E gido ke momo. Nwa omomo gido ni. Ke gbin aro pa ku. Sadolo ke me odo. Sadolo. O ze ke wo mami opa. Nwa egbin aro pa ku. Ni egbe mo bo. E wo egbin aro pa mo bo. Awo wu e. Mo ami ogebe na mi ra. Ni anyi be na no. Amo gbese wu ni lo. Je na. Mo. Je. Wo. Ma. Mo. Ito ye kere no mo. Omo bi eje. Ito ye kere no mo. Omo bi eje. Mo.
dia ke o manasin. Egbe ni memuna hori mawe. Pe que no kama we me ri opa. Que baba na pa. Mo ken ga khave sebe bona. Zebe nogi. Erau. Oga sowa. Amira ine mo. Ode of agodion we amaiti e. Wọ́n yà sẹ́ ẹgbẹ́ ọ̀zọ́pọ̀ gẹ́fà. Ìyẹn àgá dé bí àná ìgá dé ìyẹn bí vàrẹ́ òtásówì ẹ̀ ẹ̀ tiẹ̀ lè lè gbé adé tìyà. Àdó wọn. Ọ̀nà àwòwẹ̀ ọ̀kẹ́lẹ̀ rí màmí wẹ̀rẹ̀ rẹ̀ máa gbá. Yà bọ̀ ẹ̀ ẹ̀ka yìí ẹ̀. Zé wọ́pá magba hin. Rẹ̀ nọ́ pẹ́ fún wa, ẹ bàbá náà. Ó sá dọ́lọ́, ẹ rí ọ ní ọ̀pá. Ìwọ ní wàá sún ọ̀pá rẹ̀ vìyẹn rẹ̀. Omi ẹ̀ náà rẹ̀ ráyé, ó rẹ̀ àárí kérékéré nẹ́gbẹ̀ wẹ̀. Ẹ nọ. Ó wà lẹ́ ó fi dùn. Èyí ká yín yẹn. So compa não mwe o. Mwe o. What's it? Omari. Oko wa do owe atope. O bi to mu wa so. Mi tu wa. O ja le ga di. Ni ga ni. Omari, ni mai kira. La di. Ni mai. Ijima atope. O bi ni wa tope. Wa tope. What do woman wa so now? Je yi ge ro pa. Wo so nu. Igwe ni to tamu wa we. Ebe sene. Wo kaya mo iwe oge buna. Oni alogo. Alogo. Nda. Me no gega aru ragbon. Oti ari okoro. O wa si agbala onu tai we yen ga je gbeji na me obi osaiti. Lare imare to ku wa gbon pe. Ti we ti to tamu wa we. Nu wa mo egbe, nu wa mo ege. Le ba se wa mana ube ni kai. E fe ni re video nu wa wona gbon. Uye ye ja se gba wo tono ga nu wa. Tu wa kin ya view e were gbere ti kin ya mi wa yi. Oh. Why we ma we? Why we ma we? O saiti O mu egbe ni. Na ya ma ege. Forgive me. Egi awu. Wa mi o te do pa ari awa ge iye ko ti. Eyin oga yin no ge mu. Venu wa ya ma ege. No na ga oge wu na. Wa be je be ri o me. Obi me ri do yikere oge oge wu na. Itani. Boy, wa mana o be ni kai. Mi na kun ni. O yo mi ta ni. O ni o ti me ro. Mi ta ni. Ni ta ni mo me ro bo wo. Me ti bi bo bre ni no bi ti aro ra mo. Mi mo bo no. To wa be ma beg me Oko atop me e o. re
Oko atokpe. Uma. Wọ́n bẹ́ gbede mu na. Eri me kaya mo gbede. Ino, eri me kaya mo gbede de. Kamu wen, yeye. Mata ma eu vou. Boko yi. Gay. Obi ege ne ki apegbe na. Obi ege ne ki apegbe. Eno ge o na me kin ga hin. Boy doga loyi amenogi. Oyi no ke kiwe. Ibi e wo na ya fe ya gari enu e. Ze ma amenogi. Ngbe wa ko yo wa no. Enogi atop me. Ise, e ba wego. E ba wego. Ya gwa lo ma bere ni. Wena ke pasi mi ai. Enogi ro wena ke pasi mi ai. Gama me gina fone. Era ijue kebuwe egbewe ya fefe ekenwa se kenwa na me. Ya mu wa ya bulu we bona. Wa bunu ori yo ya we bona. Pardon? Oda. Kuyo. Wari eri. Ojo we mete wa inde. Ya yemi ya. Ya ma. Emi ni o ni tejo mi ba. Ina we gana repo. Umuri no to mo me tuto. Kege ni ade mari mi o. De na woni tejo no we de go mai megbe no ya we mi yo to ni. Bi megege ya mukone ogukuna eiti domi oba Ko mani gbe to ki we ni o me be no we ni no gi mu o se me mo so ari mu dia ni ani tuwe ki no ri egi akesun mo oni no we akin amu egi ni joye ki me o bi ege ne ki apegbe re emi mana si unu mo ina la nu me we na ho ni awe tuwe ki me re o ke no egi aketu ma do ba mo tin wa bi gwe e ma de bi ya yi so pa o bi ege na mi ma mo bo ye mo bo enu wa mo bo enu ni ru wa o se ni mana Ama. Where ya do? Era ma we moto. O we tun ya ma ma. Enika. O we do ye keme. Odo legina. Awenu mi eji. Ye. Gere keke. No. Ve ewi mana, ewu agba. Enika. Erwedena. Aya oge. Agi je erwedena, agi ja won o. Oba atokpe Erwedena. O wa ya gwe. Erwedena. Ege de unwe. Toga jonu e. Zero no keke. Wa to boy se. Eyan o eno ege na keke. Won wa no enoge. Ya ga no ke bi mi Eri me keje peji be wona. No ke ga no. No. Ije re no ko to ade. Wa oge ari oro. Obi e no jo to ta ipeko. Owe ari ono.
tẹ́lẹ̀ gàdé ìyẹ́wò ẹ̀nà. ọ̀rọ̀ anisẹ́lẹ̀ ọ̀jọ̀ wẹ̀ anisẹ́ ẹ̀rọ àgbà ẹ̀nà kìí mẹ́rin àgbà ẹ̀rọ wọn yà ẹ̀ẹ́dọ̀ jọ̀kẹ́ wọ́ kéye gbé yìí. ẹ wò ẹ wo ni mi ní wọ́ta mi máa bò wá ẹ́ bí wọ́n wọ ẹ́ lẹ́wẹ́ bu dàrẹ́ ìyìn lọ́rọ́ tọ̀nà wá fi èkè gbẹ bí wọ́n wà ẹ́ kúndé owó ẹsẹ̀ yọ ẹ́. ọ̀dí ẹ̀ nà ẹ bẹ́ẹ̀ jọ pọ̀nà yọ ẹ̀wọ̀n náà jìmìnà kí á wù. ọjọ́ wo wà wá jàwé ìwà jàwé yìí una jàwé ìwà fíà yìí fa. ẹ tẹ sọ́kùlẹ̀ amúwèké à ágẹ̀ òun náà ọmọ ẹsẹ̀ rí ọ òun a máa mọ rírì máa gbé pọ̀ wẹ́ una tọ́pìàmù wọ́ ayá gàjọ̀wé. udíṣọba dìṣẹ́mu. wẹ́wẹ́ wẹ́lọ́gùn mẹ́gbọ́n náà wẹ́ àkàwẹ́ èrìnnì mẹ́rù náà wọ́n máa kẹ̀kẹ́. ọmọ kẹ̀kẹ́ yìí. máa kẹ̀kẹ́ nu wà ní wọn ẹ̀rọ kìwọ̀ jọ wẹ́ kún gbé yàrá náà wò. ọmọ sẹ́ni mẹ́rù náà. ló ké mà wà ó náà. èmi náà ké wà ó. kasọ́gbẹ̀ ẹ̀nà kẹ̀kẹ́ agẹ̀wò náà agẹ̀wò yẹ ariwo ọjà sẹlẹ̀ kẹ̀rẹ̀ wọ́n má rẹ̀ gínà fún dẹ. wọ́n yọ ọmọ rẹ̀ wá dàwọn ẹ̀ ne wa dàwọn jọ wẹ̀ èyí dáwọn wà dàwọn ìbí dáwọn yà wà bẹ̀lú wà yà yóò tọ̀ ní ma yẹ kókò yà bẹ́ẹ̀ ó da sí náà níyẹn mà ẹ́. ó jẹ́ sóògùn ẹ̀ la ọkọ̀ bẹ́ẹ̀ ni ìwé náà. ìwé àwẹ̀rẹ̀. wọ́n lọ́jọ́ náà tọ̀ ẹ mú ẹ̀rù tọ̀. ó mú yàn yẹn. wọ́n ṣe kọ́ tọ́. bọ́ọ̀kù àyù ẹ̀. jẹ́ sóògùn ẹ̀. sóògùn ẹ̀ ó bí ẹyin. Mata ti wa no we ni ati wa ma be ege ye we pa ta so gbe no yo pia gbo ka ma yan we wa down so me ma pia belia ye ti wa ma ege fu ne e no bi je na e mo bi alo ma le le yo mo pa iro no do e ma yi veni me we mo ko no kwa ira me inu giga no ke abani ka awo bẹ́ẹ̀ na mi ewe abi ni nwa udo ekere ya oni ama ege na ko onso ni ya samira ko we ekiri ba si yewu wa ka wa me egbo e gbe monari ba wa tiri kun Zegbe Pare iye we na de na gbosi e ma ri wa e ma ta no iti a oni ri e ba no won me gbe o ntiri ba na mo wa me gbe dare ni na wota de o so lo pe wa ya gbe o e lo wa si ẹnu wa gbe wa wa me ge ko na mo ya le ọkọ mi ní ọkọ owó mi e pe mi ọ̀nà ma e pe we nu ya nyun ko so ima o ma no gbe ajo ma ri e ma ri kun we le gbo je e mata ozwo la fiti wa do be bi eniji je uwe ati arewa nudo ge ki ori ano dogo ta so bi agege wa mo ade agege owa ni wa ni awa ma ege owe wa ya agege bele an ewo èmi opa no wa pa modi wo ni mewo na gbe ma o iwe wo ja erun dani ye gbegwe mi egbe wu me mi mi an je ori dewe ni ba ewu iwe aje fa mafia wo kan ri ege eyawo na ebo pa se ti da yi azonpa ese ti we nu eri oge eyawo na awawo ami e o Sonia Beni me na ragbon na èmi o pe se ti we Ruda o gbo ni lo ma gbe kere e bon wan kan awa me ma gun ne èmi lo pa uwe tu me ki ya mu janu wewe ya ri oge eyawo na e o Sonia mi ye oni wo ya yiga be ni wa na e wo le gbe ya ma ni
Yoni yori. Ogbano ni ogbano. More time. Took you out your game, Yawuna. I get from Mafia. Mafia Bonnie. La one ya okay, no. La bamba someone here. Domu. Wow, me. Uza ogbe. Iye se very ogbe o ma me go pa ya gewe ineme wa me na. Wow. Uza ogbe. Gemi wana mo po lodukun re. Uza ogbe. Tí wé ní tomu ní yawe ki pon wa na oluye gbeba na wa aderije ke na abe ewi ogun eni oni awuju se wa na oluje gbeba ya na e ba me do e do se na be eni wa so ke bojo we be na ni na ri jebe ni akaje mi na ya ji ni na ri time ata be na wa mo na wo ni we maybe o pa lo kin aya me fi ko mi ye be na ga be ni wa no gun eni ma mi ta pin yan ni ara do bo mi ga we akin ada message je ne ma ta ya re mo na imu egbe ni aya we be ni we na gun ya be yi ki we be lu pa o wa lele awo ni nu gun ya de o to ba na wa ne feje ne fe na potiti no me no kan ko kan le lewo e de nu awe gbe fi owe lawo mi na iya fi o pa wo o ye no kan agbaba si le kele lewo na ya Azay. Owe. O we mi ayo wa, o ma jere afiore. Ai mo yo wa. E ma se ayi. Mi e bezo ina wa he na. O na ku nyomo mo we na wo no yi. O ma nu wa lo gba sun ayo. A le ton na ma we. O ma mo sa ti ori ma gbe ko sa ti. O ma mo sa ti ori ma gbe ko sa ti. E na ya mi megbie. Sa ti na ade ma do bi owe. Sa ti na ade ma do bi na ya mi megbie. No yo wa ke be dia. Egbe mi ma se nde. Ba ke be ki aye. Èmi no sunu re we mana o we gbegbe o wo no we the man ni pe na de ini na kuna aga yo wa ga so wa ai na we ni japa.
Osati woni. Osati. Osati no wala. Later. Udo ke bosumu. Em na ya ma ke no do fia o. We are going to. Ibo na ya ma ke no do fia o. Ya fia latia. Tare o. Udo ke me. Ere lu pe gba. Oni me. We boy. Wasa so bana. Masaze ya mamio. Wa eya. Wa to pe masaze ya yesi bukoni. Wa fi ayi. No. Wa. Go ye. Ibo wa fi ayi. O ma fi o. O ma fi o. O ka no ro e naki. Iga ro po give her. Ya me na te ba. Wa ke pa. Zigbe na. Wa. Ama here be na efo. Wasa mo do ba. Ya we no se na eto. We no se na wo sa bo fi mo iwe. Ma ya, was kere ya, kere. If you're oh, Muja, ni metakanya do maji meji. Ija we. Iye what we be. Muja meji wa ibu no e. Egbe no do ekere mu. No ya mi wo pe ko ni oje. Sukuma. O salo bo we ni ka o nya ko yi. Ronda. A gbon seri oba. O do wa no ko akere. Ni ka ko yo yi. Ya se bi mi na no ka gbe na o ti ro ko ma fe ya wo ta ma adegun we Yo. Me no wota. Me ki ka rubo ni ma rubo ya me no ro. ma se boya me Wo you we o na we bi be mu ane na ye ba mi ari adegba kini. So ni mo ta ki ma ko na ba ti ase ba. Adegun we ni ko ma enwe o na ye se ni Eu vou ba. Iya, ama here na efo.
Ifalamu. Sa. Why you here then? Wakede. Is it get like Odugbo ni? Odugbo. Gbogbo ẹ̀ náà. Bọ́ọ̀lù ìṣẹ́nu mọ́ná támọ́ wọn kíákíá. Baba, wọ́n ẹ̀gẹ̀ kí a ká mọ́ máa irú dá ẹbí mẹ́pà wà lẹ́dẹ́ máa gbé. Ẹ máa yọ lẹ́yìn pa àwọn wà rẹ̀. Baba, láti gẹ̀ bẹ̀rẹ̀ wà rẹ̀. Ẹ̀jẹ̀ gbogbo. Dérú dọ́bù kan ń náà yóò wá. Owó kúkú ẹ̀ tó kú mẹ́wàá rẹ̀. Owó kú mẹ́rọ dọ́wọ́ òwúrọ̀pá ní ìsànà. Wọ́n kù wá. Tí mo wá gbùwẹ̀. Ètò ẹ̀kẹ́ wá fi jẹ́ kí sọ àjọwà rẹ̀ lọ́sọ̀. Ẹ̀dọ́ gbíjẹ́ kí ló wá. Ẹ̀dọ́ gbíjẹ́ kí ló wá. Ètò ẹ̀kẹ́ mẹ́. Ìyá yóò rẹ̀ lọ́nà tábọ̀ wọn. Bẹ́ẹ̀ náà tá ni ògbọ́gìlì wa dá. Sọpọ́n ìhìá ẹ̀ bẹ́ẹ̀ tìrẹ́ ra sẹ̀. Ìmú ẹ̀ ra ni ó dá ẹ̀ tí wọ́n sọ rẹ̀ ẹ̀mí ló dí akọ́wé mọ́ náà. Ní agbá ọ̀rẹ́ yìí. Baba wẹ́sẹ̀. Ní àríkùn yọ ni mi kì í náà bóyá. Ìyá yóò rẹ̀ rẹ̀ bí mọ́ná fi jẹ́ ẹ náà. Ìgbígbọ́n yàrí fún tọ́. Wà á kíá wà á gòtò ní wẹ̀yí. Wà á wẹ̀sẹ̀ kíá. Èmi náà wẹ̀ sùsù yóò wá o. Fi gbé wùdí gbé bùrẹ́ àdè. Wọ́n à. Àríyàn ìyá rẹ̀. Wí mana ìdí àpọ́n ọ̀dọ́ ní pọ́n ẹ kí wúwúwúwúra ọ̀nà pàmọ́dìn ọ̀hánmù mẹ́. Ọ̀tẹ̀rẹ̀ ẹ má táwọn ọ̀rẹ́ nẹ́ẹ̀dì àná èmi ha ọwọ́ àwọ̀ àkó ní méje yẹ ha yìí iná rí wọ̀ náà. Ń dásí náà mi ọ̀rọ̀ fún ẹ sì máa yíwé dá mi. Lọ́pàá náà làwọn wò ló mi máa fa lọ́pàá làwọn máa fa lọ́pàá máa fa. Ìnú rí wọ́n àgbà lọ́tọ̀ yìí. Àgbà lọ́tọ̀ yìí. Ẹ̀wọ̀n ló bẹ̀rẹ̀ náà. Ìwọ máa ro wà mí díyàn. Bóyá bá. Ṣàtò. Wọ́n yẹ ń yọ ẹ̀wọ̀n. Bàbá yẹ kú gbọ́dọ̀ yìí. N'ogbe adé sí. Òpó na ihe rẹ̀. Ike ha ma ẹwẹ́ àwa pa wọn wá wọn gbogbo pa àdúrà wà wọn. Sùnàbù mú mẹ́gùn mẹ́. Sùnàbù kí ọ̀hún sí wọn mú mẹ́gùn mẹ́ ọmọ ọmọ yẹrẹ. Ẹ̀mí ihe mọ̀ ṣàtò. Ìwúhùn náà gé bọ́ màá ẹ̀ ọwọ́ kẹ̀sì nígbà kíkà mọ́.
gba kita ya wo ni Ko hana gwa gbo mi. Abi o bana ke. Mo be dia akma. Mo be dia akma. Mo isi ne wo na na sa lo bu abi na fun mi na. Imawo. Papa! Ijo! Ijo! Walking. What are you? Papa you. Papa. Papa. Ibu. Esorule la deki Obio mo mari omo ya mo Okiwu ga so bo Wamemi na sinda bana. Wasun. Wamemi ya magulo. Igba na umu yere. Era ni wari gome. Ibo ti me do. E do me mi na. Wa ye me wa pa. E do wari na. E ke ni yere. Wa gwa ni wa. Ah, so wa awata bi vano rigori mama ya ri edo. Ri awe. Ori vano wa gulo ya yoko anu dia we maso e. Ka mai wa no evo. Bagije pere Bagije pere Agisa We are doctor. So anyway, don't get sir. And every man is telling me. Ma ya ke me na ri. Ga ni gwegun. Emi nu ya dobe wa oto. Awu nu bi na ya se ko na bola pe ko wa oto. Piola. Sati on ya. Awu we so ya. Ga guru ba. We yo be vacuum de we ma me no ke kenuta. Oni me. We ru e va kian ga khonje mi e. We yo pari yeke. Wa ni pin aboye no pa o. O ke ke be ri wa. E ma ta no. Wa ke ki le o ge be ne utaso we ta. Ya guru e. Awu. E to ke ke ru we tiyan e va we wa lare. Be mi na ya sunu e. Nu we na ri opa uri e yeke. We ni pin aboye no pa o. Good ma we. E ko mo flo. Eyan we. Eyan we. Iba e. We reba. No. Ni wa ga o le no utaso we ta. Ima se ru e mo. Wa ga le no ta. Ni va. Wa ga. Ai be yo pe bo. No time ma emi no gi sunu be bo na. Na ja emi no gi sunu be na. Ai yo pe bo. Ye. Lare. O sa tin. Emi nu vio e ba woto. Ya vio e la dia. Gie. Adegu ma vio e la dia. Aga pe ma po fu abe mo. E ja fi la dia. Ita ne. Ojo we woto na. Iya. Wa fu abe na ba kuru. Ojo we. Ona mi we ja e. Ọ̀nà mi no jo we ta. Ọ̀nà mi ta yo. Ọmọ ungire. Asi a jo we ne no ge no re ni. What's up? Ọmọ no fi ni me we dia. Ari ni. Igu wa ni wa ni na o. Ta so we. Ima so la ta se mo na. Bueno, lare na ta se. Ibo ni ta we ita na o. Aga pe ma po wa we na. Ogbe wa ge akele ni le na na yen. Igu ya no. No, wa. Bo be aye bu don. Aya se. Ni de majere na we mi ade do. Iye o me. Iye. O ma mi o ni gego e. How? Ya you we mi yam.
ama na kabiri oni me ijo ere ko ni odo ni mo la wa mi ase won e odo ya mi o ya mi wa so oni la wa ya re ma ẹ̀yà náà ò rẹ̀ òkú ẹ̀ òwú òkú ẹ̀ imú àwàyé ẹ̀ wọ́n náà kẹ̀rẹ́ ní adé níyà pàrárí ẹ̀ òwúwẹ̀ òdọ̀ yóò hàn yà mẹ́tẹ́gì ẹ̀ igi náà bu ẹ̀ òkótọ̀ no tamawe imewe o mata mawo ime no ime imase de eha ege me ya de ba ina o we fere dadu wa okay ka bo we pa mo ti iwe ve ari so be igwe na iwimu iwu ariwa so abe ni wọ́n so ni rẹ̀ ẹ̀wọ́ náà ìyàn fi àmìyàn kẹ́kì yíyàn ya fẹ́ rárí ẹ̀ igbó ọbẹ̀ ìwúdọ̀ nùwúrẹ́ dókí àyẹ̀ ìran ènìyàn sí ẹ̀ ni mẹ́nà rẹ̀ rágìhùn gú ẹ̀ ńlọrọ̀ mẹ́ uge ile imegbe ohun ni o ma sọ̀rọ̀ bọ̀ yìí baba ara ri wa water èmi aya mege ya fẹ́ na bioye awoto o sa ti ya do emu e mata what's that o kana ta ba do pa ire Assetting nine, assetting tie. I setting tie. Ọmọpa ẹ òkèèrè ìṣẹ́tì yàfẹ́ aláṣẹ yéèyè àwáwá bẹ́ẹ̀ni wà bẹ yàrá ìràkúta náà wà ẹ̀kọ́ wà bẹ rẹ̀ ni wọ́n yàfẹ́ wẹ̀rẹ̀gbẹ́ àrí ẹ̀ ẹ̀dùnú kiri wọ́n ni a èmi kémi nù kọ́ àlọ́ yìí mẹ́ ìyá fi ọ́nà ṣùgbọ́n wẹ̀rí pa ògbẹ́ náà wẹ̀ fi ó. ìyá bàbá ìyá òwe nù ká ẹ̀. owó ẹsẹ̀ òyìn náà yẹn owó ẹsẹ̀ lára òyìn tí ẹ irú ẹ̀mẹ̀ wo wà wá. Mọ́sáìtì ìgbàdégbàdé agídàrí ẹ̀ ẹgbẹ̀bọ̀ àìmọ́ra yẹra àgàìmọ́sẹ̀wá àìgbàwé náà wọ́n ní à ọmọ fíẹ̀ èmi yà fẹ́ nà yà mẹ́gẹ̀ ní ó fíẹ̀ rà wọ́tọ̀ àgẹ́sẹ̀ wọ́n ní à ẹ̀gẹ́gẹ́ wọ́lá kí hàn. wà tọ́tọ́ pé màá wúlé nùkàyè. wẹ́wẹ́ nìkàyè ha àwọn gbàlù sàìtì ọmọ bá kẹkẹ sàyàwé rẹ lùdẹ tí lọsàìtì síyọtọ
na ikú ẹni yeye ẹni yẹ fẹ́ ẹgẹ́ ya mi ọ̀hún ẹgbọ́ pẹ́jọ́rì ẹgẹ́ ya mi ọ̀hún ọ̀sẹ̀tì ẹnu ẹ̀fẹ̀ àwọn ọmọ ẹnu ẹ̀fẹ̀ yeye mẹ́rẹ̀ ọ̀sẹ̀tì owó kẹyà tẹ̀ ẹ̀rọ tẹ̀ àgùn mẹ́rẹ̀ àgùn mẹ́rẹ̀ ọmọ gbọ́dọ̀ sọ̀yàwó mẹ́rẹ̀ ọmọ. Una bayi ni a. Mo we no kin we amana we fa po ya na le mu. Iye ki won se so ya ka won. Wo sati. Alo. Egege iru ba re wo bo we ra pa no se ti vi o. Wa nya. Gege ya fi o pa ya ko e na re ta no ta. Pa o sunu. We meyo. Umeyo bi ojo we no re do to e ta na be awo wo. Ogbe ojo we ge ni agbe ire ni abi ba me. Ni a di ni a lo be ya gba mo ra wa. Ibo mo ma se e mo gbe ya. Wa we se re boni kala wa mi avie mo ere ni o ke pa Sa se ale We pa mo na gbura la ro gumele le we oni se ke me ni na mi ma e wa ni le me ye ke lori la ya le we le di o ga le lu e ge le lu e ka ya avie mi ne nya de le o de Jangan dia. Wo ame gbe me se me aye na me wodo be no keke no mu mi aoze no imi me weni dori e bai wa vo no mu we betu e ko ware ri me yo di manare wana ne jade izingbe egwiwe izao mo ma inu bi me waye no o okugu la o ohun ni amu akọ wo si e o ime bi ni mana opa eva be ba kin ya gwa me ko gwa mo nu e na we ha wori onjo ni mia iri ma hin wa anyi na amu a e ba agbon ami e ama e wuta kan ahwe na agbon wa re ri won hin rin video eri oze di aye so kuma oga e down me na hin o salobo am na fa eni ka o hin akweji yan e dingo lao bura video menya gwalo ewe what back yet to me when you get away with me. My car will. Can you read that? Pardon. Why be here? Yeah, Masukma. Who are looking here where we always have or what babu, Yena Yaranica. Anywhere will I buy in a way.
awo bona ikamia nya we bi na mana megi ye wi mana ti uwe da so e yo kan wa agbele apopa de mama ne mama obona ya wa mu egbo kuku ma kuku da ya me ijo ye kene ege yi wa ni baba oni egwen ya mi no wi ni o yiya ma wa mio sukma me ho seri lo we tinya ya do we ni ya wi ni aru even ni do mi wa ba we na we do ka mu wa we imoya yi ga seti sidin awe eje na ku ọmọ wa mi ni o ta wa wa wi on ya yo na fu wa ya gaga ku o ti si ya ku aba o bari ya iri ro pa o wa ni imi kiri ni o wa o ze ni kana isedin ya wa ku ni iye ìjòyà mi ìwà mania zeyini ẹ̀yìn tí wọ́n yẹn lè mẹ́dì mo rí kà máa wẹ ẹ o ní ẹwẹ ní kókè gbé ní kiri wẹ ìdíyàn máa yí dín ẹ̀yìn fò ọmọ náà rí. wàtà máa kì ní yé èmi náà pàdé dẹ́ sun èmi yà wà mà èmi náà mi kì náà lè sọ́tọ̀. báyìí kò ẹgbẹ́ fẹ́ máa fi hàn mọ́ ní ọ̀sáwìyà. Ele ia me arredoar meu we am your way. Aluga edero. Kaka. O wa we ke gbe ne. Gbe na do makame. Ni gbe na do ni wa mi. O pa ya ifa wa ki. O wa we ke gbe. Iye. O ya mi we. Vene kogiri eri udo ekemese. Yene we ni mahama ni awe yare rere do mi o. Ni eri do kama de na do kiyo eje kete. Eri no lo ka. Owe, no wa e, ona ma wa o sin. Kebe ade. Na me, ma se lewo. Wa we se wa do. Wa bokia o. Wa to pe. Wa bokia. Wa tuta. Wa mi apade. Wa bokia. Wa bokia. E ka mo ba ore na. O keke na gbo bokia ni ya. Itu so gere wa. Eke. A ojo wa. Gbogbo àtọ́gbẹ̀ yìí sẹ́wọ̀n ọmọ wò wá tó ọmọ wẹ ẹzọ nọrẹ òtẹwà náà kẹ ẹgẹ adé wọn sẹgbà ẹnẹ kátíkátí náà ká ẹmẹfà nọsàn ayége ọgẹ náà ti wà pé náà náà sọ fúre yọ. Ẹ bá wa wẹsẹ. Ego awese mogun. Leva sewa. We not John we. Obama we emevani ni soye egi ovinha. Eni waiva. Keve otasowie. Wa Diego Obama. The deki. No the deki oba. Wa wese. Wa gẹmọ bá sẹ. Wa wese. Maga ube nu waka ni. Edenete maga re kwa. Wa wese. Ọma. Gbogbo àtọ́gbẹ̀ yìí sẹ́. Iho wa ta na ke. Itaso gbe ni lo dawo ni. Bawo ku na yin. Ona me da ka gbe binu mu pa mo na we na ti e we gbe na me o we ni ya tele na. Wana Gunu e. De gunu e. Ojo mo no ya wona kwa ide. Eni na se kwa pa. Eni na se kwa pa. Enikao. O well do ye keme. Edene. Eyi ama egi. Take any guy man. Oga ya tell every man
ọ̀gá tọwọ́ ọ̀gá pẹ̀wọ́ ọ̀gá yé ọ̀yà nínú ọba àtọ́pẹ́ ẹ̀rú ẹ̀dẹ́ nàkẹ́. ẹ̀rú ẹ̀dẹ́ nàgídé òun ẹ̀ o. owó eva eha ene ise eha iyan enoge wa atọpẹ ise wa tọ wa pẹ ọmọ náà bá atọpẹ ọ̀nà òkú rẹ̀. ọgẹ wo ọgẹ tiọ yàtọ̀ lẹ́wọ̀ yìí oge máa wìn dágbénu akọ̀kọ̀ rúndà ó sàmúwẹ̀gẹ̀nẹ̀ oge máa tọpẹ́ ọba àtọpẹ́ iṣẹ́. kó àtọpẹ́ imuri na ori yuko wa wa saba wa mana wa yo nika mi lo go ma si bi be muri na ori yuko wa ko to be Pardon. Mo gbé nu mo tó ló lè mi ari ẹjọ́. Baya be du. Ni na we dey no dey. Imam mi ni ga wo wa ẹjọ́ ga ari. Ẹ̀yin náà mo me na so. Egwa. Egwa nya ga gie na gi hu gie. Ọjọ́ we no vie e ma ya fẹ́fẹ́fẹ́ ke bi ma mo bo. I ma wa die gwa. Le gwa do so furu yo. Gbàgbé nu mẹ́gbẹ̀rún kí akíyan ògbé náà yàgò ní màá dé. Ìjà tó mú mi yà kẹ́hùn. Ọbí àbò. Wẹ́wọ́ wẹ̀bí yín ìrọ̀lá ní òwà. Máa ń bẹ́ẹ̀ ni màá rí bí kí n àhẹ́ ọ̀gá rí ọ̀gá kọ̀ ẹ́. Ko to be imuri na ori yuko wa wa saba wa mana wa yo nika mi lo go ma si bi ko to be imuri na ori yuko wa ko to be
pardon. Mo egbe nu to lo le mi ari ejo. Baya we do. Mo egbe. Ni na we dey no dey. Imam mi ni ga wo wa ejo ga ari. Ina amu me na so me egwa. Egwa na we nya ga gie na gi wu gie. Ojo we no vie e ma ya fefe ke bi ma mo bo. Ni ma wa di egwa. Le gwa do so furu yo. Gbàgbé nu mo gburu ga kan o gbe na ya wo ni ma de. Ona gun mejo. Ija to mo me ya. Kẹun. O pi awo. Ori e ni ke. Huevo, huevini ni horario wa. Bajo, yo di mare bi kian he, o gari, o ga gwe. Yo na. Ajo ha mo. Àmọ́ àtọ́pẹ́ umogun àtọ́pẹ́ umogun àtọ́pẹ́ nene wà ní kẹwàá gbàrí ní sùn ayége umogun àtọ́pẹ́ nínú ibi ẹ̀kẹ́ ìfàlẹ̀ ní ẹ̀rẹ́ ká ẹ̀wọ̀ Wa tọ́pẹ́ omogun. Iya ivana. Ana wo society. Lopa ojú oyè keme. Vana ho. ọjọ́ wo ẹ̀wọ̀ wà wọ̀. Umogun àtọ́pẹ́ ọjọ́ wo ẹgbọ́ ayé náà ẹgbọ́ àyìnsẹ́ yóò nu tẹ́ mọ́ta yẹ̀mẹ́ náà nínú ya mìíràn. ìyàwó ní fi àgbẹ̀mí náà ìníkà ògèrè. Mo bí náà ti wà iye kọ ẹtí wà tọ́pọ̀ ẹnu di ìdúsóge kọ́wọ́ iye onítàmú wà wẹ́ èkèní gírí ọrí kẹrẹsẹ̀ kèní kéde orí kẹrẹsẹ̀. àwọn tó dáfẹ́ máa gbé tẹnu. kó àwọn òwe wọn lè bàtà. Dúsóge sáà iye ká tí lè bà wà tọ́pọ̀ bàbá. ìwé onítàmú wà wẹ́ akúkọ ẹtí ìwọ̀n lè gbọ́ ọ̀lùdé rẹ̀ iye kọ ẹtí yóò ní yóò bọ́ ọyọ̀ tó yé kékeré ìdúsóge àárín àárín ẹ̀ lápẹ́kó ìmì àárín àpàbà níkà ìdúsóge enóge ọ̀rẹ́ nínáwó sàbọ̀ dàrú ọ̀rẹ́ tó wá dàrú lẹ́wọ̀n iná lè yí ọ̀gbọ́n àwọn ọ̀dẹ̀mẹ́ yá yíyàn fi àwọn ẹ̀wọ̀n náà níwèé ìlú wẹ̀lì lẹ́wẹ̀lì wọn fóònù sàbọ̀ náà lè yí ọ̀gbọ̀n ẹ̀yà bá ẹ̀wọ̀n náà. Baba. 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 Baba.
ma to mo ge o ta me domo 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 muyo no abo ato ibe ka ya o be re mama de ba o ga do ye ke me oni omo mek do ya me ye o wa gbegun e o ye onye ogbe okun mo ri o na ye ibe ka la ibe ri aye o we wo to agbe agbo ge wa domo e a o dia ma ya re mo mo sa do wa domo ateme mo we na te wa re mo we ya ni mi ni ko igu ti we na we pa inye kekebe imasogi oya me itiwe muda iwe imami popa o eko yi muda eje ti wa do gbe ima bi ema mu ona ya na ti we ri ma do se bi obi na ala ti we ba ti to okay mami mo to no ya kan ìyẹn ìmásókè náà ìpín àwọn àfẹwò ẹmẹ múdà ọmú bọmú wẹ̀yìn rẹ̀ wò náà ẹsẹ̀ rẹ̀ ọ̀wẹ̀ ìyẹn ọ̀yàtọ̀ ni tí ìyẹn gbọ́ ẹ̀rẹ̀ ìmásókè dọ́kì pààrí àwọ̀ ọjọ́ àṣà ọ̀má dẹ́kun ẹ̀rọ bẹ́ẹ̀rẹ̀ ìmásókè fúnni ẹ̀mí ẹ̀nẹ́gbẹ́ ìmásókè ìgbìyànjú yà á sí ọ̀tọ̀ nìyẹn ọ̀má kékeré ọ̀yẹ̀yẹ̀ wa to pe oge wa o de ni me we ara la me ezuto ni aguna o no we ni masogi no gwalire sori mo bo no ri ege iyen no ya yin e no ya e we ni mo ke ya so to ni no ya gbo e ni ma so ya gbo yen ko ba wo to ni o ma pa ye nda ere akin won ni ana de me ni ala wo ge mo ọtẹ ubi ogbe yìí ṣe ẹdí àwàlà ẹdí àwàlà nàánà wà mí ọ̀hẹ́nẹ́dẹ́. ìgbà náà dọ̀ ẹ̀ṣẹ̀ tí wàá gbìyànjú rẹ̀ yọ. ọtẹ mi ìwé má bí tó gbé ìwà ọ̀rẹ́ rẹ̀ gbé. òsàwọ́ náà mẹ́ lé wa. ẹ máa yúgbọ́. Oge ma tok be. Bo na ba. Ko yo. De obi e. Bo na won. Ari akaba. Mo mi le ba. Agba ba yo. Me kele ya fe. Iri awa ya de bo mi gbe. Ko yo kan. Ya. Mo no obi yo. Wa to pe owo eri ere kan wa fi me wo mi ere ya inu o ko etu eje wa owu oge oge o agbega no wo no wa owu ere ya fi me wo mi wa oteme ori te do de ogo ma o tie ari kanaba eju ka o ira wiye e ma adùbọ̀ mi wí màá ẹ̀rọ ẹ̀ka ẹ̀kí wa tó ká ikú ẹ̀kọ́ náà pa náà yóò ra àwọn ẹ̀rọ tó lè kéde láti ṣe kẹrù. ẹ̀rẹ̀ yà èmi wá ẹ̀kọ́ ẹ̀gẹ́ ọwọ́ ẹ̀gẹ́ wọn. ẹ̀ ní òkè òkè. ìyá náà yóò lọ. wọ́n sì èmi ti jẹ́ àgbà ẹ̀yà ìbá alẹ́ rẹ̀. bàtà wà ní bàtà pé. ọmọ ọkàn àpò ẹ̀ mọ̀ wọn àpò àwọn. ẹ̀ wọ bẹ̀rẹ̀ rí bá. dọ́mọ̀ wáyà kó wọn tó pẹ́ o. Gimana tuh? Iya bu. Watak be imam yo. Sokma mega wo wo meri ye dere. Ele bi weda yi. Umami o. Ute a wo àwọn ri yi. Yi. Iwo te wa na we ni gbe na.
Patok eh. Oke walking. Ibu lama. Ibu. Tunggu. Tunggu. No. Anjay, what I walking? You know, give me the tea where you go, man. You know, never said about it. I get tea with it. To Tane no be by any. When you like me, I will manage to know we have to go by. We can't have your own. Yeah. I don't also do you by on your hand. A woman of the Maka Yadi, o sa ba jo ni o ti gba guban ni e ni e ba na awon yin beke na yi be na ha ani ba na te tun do wa to po oge bogi Maya yiga ye fe me na. Una ho ta fi mbagi. Ah, ina bu beteme. Erio. Primeri ma no de. Ma wo gbari bayi. Ma ba da ni, ma ba aku, ma ba ge. Ma ka ma wo ko mi. Ha inu ga to pe. Ba wo mi. Gbe wo me, wo su mi. Ha? Gbe wo me. No de mi mesi ma wo gbari bayi. Ma ba aku, ma ba ge, ma ba da yan. Yo di ado ge na ti wo ri mi àwọn ere ene o yi e ave mi gbe ibe ni a Maya yiga ye ife me Maya yiga fe me la te ta so la wo mi ni le yo wo e iya mi le ri ta ri o ibe di baba na go ba we di baba la wo iye na yo ga po iye no se ve adegi mai ve fe ba akun pa ṣùgbọ́n oyinmọ́ pàdé rẹ̀ ni ká bọ́ bá rẹ̀ ni ká wòwò ẹgbẹ́ kéde ìwé yeye kí ni gbọ́ mọ́ ni. ọjọ́ àfihàn mi wẹ̀ wà tánà mẹ́sẹ̀ mi jù ariwo ìbọn lè gbọ́n wá fún sójó ni ẹ̀. ọkọ wọn àwọn ẹ̀rọ ìdẹ̀gbẹ̀ ìwé ẹ̀ wọ́n gbé rẹ̀ wọ́n yẹ wẹ́n kó ẹ̀rọ yìí. ẹ wò ẹ dégò ọ̀rí yé mi rí o ayi gbàdọ̀ kótó náà yà mú ẹ àríyẹ dùn náà gbàdọ̀ wẹ́ bẹ̀bọ̀ pa mú ẹ àríyẹ ní ó gbá òwe wẹ́ kiri o. wọ́n ní kíkà yeye wọ́n ní kíkà. Enoge. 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 Heu! O gbéra fufu. Enoge. Bini wo ya de ba me de ba yo to me o sa tin ya we ne gbera nwa onu wa wa yi ade kate ojo we e wo na area wo bo yi nka me bo ama nka me bo to awo se ni wa nu gboge ba ni wa
ọ̀rẹ́ náà yá dé kàn án omi kókéré ni màá dó kéèkì wọn dé lọ. Nọkàn lọ́ra ẹ̀ lọ́rẹ́ra ẹ̀ ìnókè. Màá rẹ̀ gbẹ̀rẹ̀ tí wọ́n yà fún màá wà ní awẹ́ màá rẹ̀ gbẹ̀rẹ̀ yà zọ́ ẹ̀nà rí o. Ní ata ẹsẹ̀ yọ wẹ ìmẹ̀lẹ́ yìí kọ̀rẹ́ tí ní wá ẹ̀dá yìí ẹ̀dẹ̀mí ẹ̀wọ̀ mọ́dà ìwọ̀n rẹ̀. Iye sì wá sẹ́. Àwọn náà sì pé náà wà rẹ̀ ní àbáyé rẹ̀ ní àwọn ìlú wá ẹ̀dá yìí náà. Ọmọ abẹ́rẹ́ yọ. Ìwé ọmọ abẹ́rẹ́ yọ. Ẹ̀bùn nẹ̀ ní oge ebiebi ẹ̀bùn nìyí. Oye mo kò ní mọ dọ̀. Ebiebi ẹ̀bùn mẹ́rin ọ̀. Ọmọ lárí ọ̀rọ̀ ìmọ̀ ẹgbẹ́ náà owó ìgbìmọ̀ ẹ̀ náà mi àkọ́nà yà tá mi ọba àmà rẹ̀ ẹ̀dọ́. Ẹyẹ gbẹgbẹ yeye ẹyẹ gbẹgbẹ. Yà wọ ẹgbẹ. Wà ń gbẹgbẹ ni. Ẹ náà kọ́ àná. Ìjọba wà tó pè é. Ìjọba sẹ́nu ọ̀dẹ̀ ẹ̀gbọ́. Ọ̀rọ̀ àpò ẹ̀gbọ́ rẹ̀. Ọ̀rọ̀ àpò wà gbé. Ọ̀nà mà wọ ẹ̀gbẹ́ bá ọ̀bẹ sí mà gbé. Àwọn àná. Àwọn òwúwẹ̀ ni ọ̀ sí mà gbé o. Wàá ní kú wò gbé o. Ọ̀rọ̀ àpò ẹ̀gbọ́ rẹ̀. Ọ̀rọ̀ àmà rẹ̀. Òkè wà àtọ́pẹ́. Enoge wà àtọ́pẹ́. Níwọ̀n wà bò mọ́. Òkè àtọ́pẹ́. Bàbá wọn wà ewu wà yeye. Èmi ní tí ìbá ọmọ agbéra ẹ̀rẹ́ ọ̀pẹ̀bù náà kiri lọ́dún ìgbà ọ̀rẹ́ ìbí máa yìí bò ní àárẹ̀ ọ̀wọ́n bẹ́ẹ̀ èmi wọn ọ̀ṣùpá. Bẹ́ẹ̀ni èmi máa ya emu ya yàrá ní ẹ̀rà sówó tó wọ́n tó rẹ̀ ẹ̀kú lè rè rẹ̀ ọ̀nà àjùmọ̀ àbálẹ̀ wọn. Enoge àtọ́pẹ́ mẹ́tò bí mẹ́ ẹ̀ wá kú ẹ̀rọ yẹn sọ́wọ́ ló dẹ̀rẹ̀ sọ nínú ọlọ́ka ìmúna ní àwọn náà. Àwọn ẹgbẹ́ rẹ̀ ọmọ olùdẹ̀ ní àdéhùn. Ìrìn àrà ìrìn olùdẹ́ inú owó náà ọ̀pọ̀ oríṣẹ́ kìlì rẹ̀ yá àmọ́. Ẹ̀wẹ̀ ọ̀pọ̀ pẹ́pẹ́ ká ń bẹ̀rẹ̀ èéfín ọmọ. Gbàá ṣètì ìlú ẹ̀yàn náà pàṣẹ gbogbo àtọ̀dá ọ̀. Ẹ̀yin ajá yà rẹ̀ wọ̀ Otasogbe. Ẹ ó kún ìwẹ̀ ó ẹ̀rẹ́ ni, ẹ ó tọ́ yeye. Àríyọ́bá ẹ ó gé ààrẹ ní àjọ gbá ọ̀rẹ́ ìbí máa yìí kò èmi ààrẹ èmi àwọn fi pọ̀. Ìgbà mẹ́rin ní tálọ́bàn. Nálà ọ̀wọ̀wọ̀. Kìrìkìrì ní adé yá sí pé wà dé níwá ẹ̀ wọ́n náà lè wá mi àyè. Enoge wà tọ́pẹ́ mẹ́wọ́n tọ́pẹ́ bẹ̀ hàn nọ. Ihu ni igu na hia hajọ amụmụkpa adagba oge. Nda ime ịwa bụ. O ibiri. Umu obi ẹ. Ẹ̀kọ́ ya ni e. Uwe wa tu ẹ. Ọ ẹ bi ẹ de. Ẹgẹ yẹ bu. Ọwọ́ ẹ. Mami ọ̀sàlùwẹ̀ ẹnu ẹ̀bà. Àìsí kọ́bọ̀, àìsí pẹ̀lú. Ọmọ ẹ̀ Enoge wọ́n ṣe wà tọ́pẹ́. Enoge àtọ́pẹ́. Ayé ẹ̀hàn rẹ̀ pa ìyàn ní ìmọ̀ ẹ̀ wó ọ̀rẹ́ bí ètò lè dáadé ogbó ìyáhìn ẹ̀ lẹ́yìn tó yáhìn ẹ̀. Ọ̀la mẹ́hàn sẹ́rẹ̀ wẹ̀ òtọ́ kò tọ̀ ní ẹ̀ ó nílá ọ̀rẹ́ bí ètò gbogbo náà tó ẹ̀kan náà èmi yóò kàn rọ̀pẹ̀ ẹ̀wọ̀n ìgbé mara ọ̀gì ẹ̀yà. Mẹ́hàn sẹ́rẹ̀ wẹ̀ òtọ́ kò tọ̀ ní ẹ̀rí la ọmọ ẹ̀ òṣùgíró ní adì nínú ọ̀yà ẹ̀. Mẹ́rin náà máa yẹ ẹni wọn ẹ̀. Mami mi lè dárí náà. Ọ̀rùsùn mẹ́tí kò bá. Gẹ̀lẹ́gẹ̀lẹ́ bí wọ́n tá a ní. Àwẹ̀ kúgbókúgbó ní arí fi bọ́ọ̀là. Ìwé kò yọrọ ẹ̀tọ́ lè gbé máa yẹ yọ.
ya be ya bu na me se yo we ya ga yi ma te si pe dia we o wa ga ro ni a fi bo da ugbo o ri ta mu gbo yo ne o aba mu gbo yo o ani fi bo da wa nu gbo ne we ni ara ti ego ma we o me mo di ara yi lo ni a bo da o ke ma to pe ani ba wa o ke mo lo ni wa ma ni si ni saluba ni amọ elugbo me o ọjọ́ we owe ọjọ́ we ri ogo won yan yan ka mo ni ba ko kara aye ki o ma ni won awa ere ji ako iri oko wa o no ni àwọn ọmọdé ẹnọ́gbẹ̀ wa tọ́tọ̀ ẹ̀. gbàgbé bóyọ ìdí àwọn owó ẹgbẹ́ yẹ́ ẹ̀wà rẹ̀ mọ̀. ìwé owó sàtí. sàtí ma dọ́gẹ̀rà. kò ẹ sọmọ kó dégbèrè àwọn ẹ bóyọ ọmọ bóyọ. yàtọ̀ gẹ́gẹ́ ni mú yẹrẹ. Bóyọ sọmọ bóyá wọn mọ ó gba ọ̀rọ̀ sí o. ẹ ti ń wà nù. ìṣèdíyàn tàbí ẹni. ẹ ò ṣùgbọ́n lọ mọ́ àná gbogbo ẹ̀rọ ọmọ ẹwà rẹ̀ kíkékíké wa ìṣèdíyàn mi gbọ́dọ̀ àríọ́pánjọ sí ẹ̀rí òtọ̀rẹ̀ wímọ̀ náà igbó ní àríyé rẹ̀ òwúrẹ́ àná sórí ìwọ̀n bọ́ ẹ̀yẹ́dẹ́ nídééjẹ́ náà. Na te pologbe nugi. Ya. Ma pologbe. Oni no we kege. Na yari mi gugwe. On we ri aga gima. Oh, kan tu we mia. O ku we idaye mi. E pe ba o kan gbe kan na. O ra ni o ge wona. Yes. O ra ko ra no ri so kan na bo. To keke ni mere ge ru da idaye mi. Wa. Wesi. Ni ko ge ba. Ìyẹn ya fẹ́ nà ilẹ̀ rí ya ìṣòwò àbọ̀n ìyàwó ni a fi ọ̀rẹ́. wọ́n ṣe lóbi wọ́n ṣe. ẹ ọ̀pá lè ní èdè tó ìrọ̀ ọ̀dà wíwẹ́ ìwà wà lè ní kéwìn ó lè gòmí ààrẹ wà gòmí ààrẹ máa ń àwọn ìka mọ̀ wẹ́wọ̀. wọ́n ṣe lóbi àmì ẹ̀rẹ̀ nà ọmọ rẹ̀ bó náà o. ṣe wọ́n ṣe. wo ìwé tó wa. wọ́n ṣe bàbá. gbogbo àwọn ẹ̀ mẹ́wò. nàkàn ayá tí ó sàlóbà nù ẹ ti wà yà nù. àṣẹgbà ẹ̀rọ ọ̀dọ́. màmá bàbá kọ́ máa wò bí ẹ̀ yà dùn. Não, vai ver. É curioso, o dia. E tem água agora. Ah. Como é que é? Dá, Èmi na viori agua na. Venu jaga no sai tin vi jena mi. E ko ri eri mi. O ma je mi. Webe wege e oge wekin. Èmi o para sunu bo tena èmi no gbegbe na la on arun ewo na. Wo po be iwe o mu dai. Ledu na ta pe ti o pe o ta pe ti o po. Ima bego to kwa na mi egbe èmi ga ile gbe wo na gide. Udo fi eje fo mo bo pa no sai tin vi je. Eduke. Ebe nu ta uta fun ya. Gone na. Gege. E wa gbon ni wa to ta ma we. Iyaga nu opa wa me hu mi ni patari we. Uda me ma be unwe me ni dogun me ko na yeye. Ma gbo pada kiro yeye. Eduke mi na da mi na du we yi. O ki wo we o kan ni makana ni a. Iyo yen mi ya fe ni wi me ya ga na. Era no pe gara gbon to we no so ri me na. O ma e. Ima wa nu e fe mi ni. Gege me.
go. Zemizi. Mo yaga wo ri. Ije mi yaiwe egese ni ya la pe ko ni debi nu ke wona. Mime. Ukeregbe. Mo ga ya to taju e ekete mi. Omo meje gugbe. Le ba si ba. Enwewe ma e seberi yo. Mo ya ti a ilele. Ya o manoro ai o mo para wa mo no sa ba yi no mo ma sa ero me jiri be gani be kiri bi da mero mo so me so ai yi no susu ya o cha be ni mo aso na ni abo de no bi no la o mo so be tio mi ya we be wa we bi le do ni ra me be o ma mi me dutani o gbe na ko Maria mi o si ra go tasobe kude no giriri bi mai agi yamba ọmọ ya lobi yes o yo gbe yo ki e wo mi lo ta iwe mo we una gbe wa to po ge won Iwa ti oya mi na o wa gbe me ko dukun do so to ono Aina bi obone do e keme agbo we na fun we yenu wa se uchi o ma bo le won me ko ma na bo na fie ni o azu ma le gbo yi iwa ya fe si o ma gbo origbo ma pe ibe igbo ya ha o de ya ma Teni no mame awe go lo ni amu mu we na e won e gwa ugo e dare to me na le go to me ibo ya ugo ma e se yo e mame ko ya osuwa ibo go me ma ko te e se yo te me no na kile se na me mention na ibe fa go me inu pa wa gbo e won ni bo ya gbo yi ke we mo da lo we wa me gbo lo we ke aye o la bo yo agbon o wo re nje ma to pe jomo we me o sati alo de gbe ra won ta la mo yo ku yo jomo ato po bo ya jomo ku yo de gbe ra ku yo yani ke ibe re ma nje ma to pe o wa ya go wa to da e no ki we ki de you kai ìwọ́n sáré rẹ̀ lókà wọ́ ọ̀rẹ́wẹ́ ya kàkàbọ̀ pọ̀n rẹ̀ zero bọ̀nú ya mú rẹ̀ kó tó àdé o máa yóò pọ̀ tán mú rẹ̀ zẹ́rẹ̀ wé ránà nẹ́kọ̀ọ́ rẹ̀ fún dọ́nà èyí kà ọ́ náà sọ ẹ̀fẹ́ iṣẹ́ kò wọ́n rẹ̀ nípò kí wà ọ́ bàbá ìjáde wẹ́ mebe mwaseme egesene na ya la pẹ̀lú zero ni ga ni je oni wore ba yo ikata si wa fi agun e gbo e jo han mo ka gun e ko e jo han wa mo yi mu da e da yi e gbe yi wo no ge mo na i me da yi no e kan ma me ga lu da poto wo wa ha ma me ha ki mu ari ma me se wota no taliban we ka go was ye ya ge ma to pe wo mira e ba ma go ba uta e mai ta mo ba na woni ka bi ni mu we ama ini ka nyogo em nyawo mi ya re
Bakuna. We la no gina. Hemu na kire. We me gbese we me gbene. We kere no ya paseyo. Ebi gbegbe. Me koyo. Mo da wo nya ni we ni ka tesi. Bo me we mo gbe no me. Emi wa ri una. O bojo we. Ojo we wa ka ma we. E joni ne no ya mi. Na ya ni o kan ti do mo ye. Ekete ni. Ma we wa re si e yo we. Udugo e wa. Afi ma ba yi. Ba na e na ta e la di no ta bo no se ba. No se ba. Ele me você o Oi. Oi, ai. E mai yo mai pa ta so we. E mo wasi ba ni to wa mi maji. Yo ke ne mata. E mo ya ni ra gbon na. Ye na yi na o tira ni. Mo ya ji we. E mo so awe aka wa gbon na ma, e mo so ma bo. Mo wasi ba ni o we. Mo ya mi e jon we. Keke e jon ni ne. La mia ni gbin agbon iya ta ma re mi awo ira gbin agbon ne ni gbe bu ya da so ama no Yo e pon mo go sa lo bo o e pon mo sa mi me iye ne ya bi ra mo to ade o meri emi ko igi ma re gbe na de u jere ni agbe kede ne na pa ni oge na pe ga e owo ki la wo mi you bought do you need just say me say iya wo ma iri emi ko egu mi de la ho e je pe mu me do de bera no re na gwa o me ga gbo no ma de yare be e ku mi wa fun ni wo ti bata we are ye be bai yo emi mata ma de mi se mo me ya ko be yo oni de ma owo wi re kan pe gbo na ne abi ni mo ani ni wife de yen wa bi o ta we oge ma to pe mewu bi se wo bi se iya be ti no oge ma to pe yen bi se batari ko re oge ma to pe ise ari e do no ni ne mata de no ina to ma de no ina bu se wo me gi ko yari ni mo oge ma to pe ise oge ma to pe eno yi ma we poto ki ka we de ro zeri ma na kata le to o ru gbe mo ma wa bo ya gumen no we boy ya e pa e wa no fi bo da o no be ma do mu na yi o da e ha se lo we e ba ni e mo to we e le mo lo ri gi an ne do ya mi a sir yes chief say people owner land you see Ode, tell him that is no problem. We have made adequate arrangement to settle these people and some live. okay ma to pe o we tell them re mo so na ye na lo ye no o we e mama ke mama ni aya we so e ni ya o we mama you to kama wo wo se no give up o mi do me no wọ́n gbéra ego no rari ge wa lo nya to ti do ri e o gbe o ri me nínú ge wo e ke me na ni ke sir yes chief say first thank you chief say outside people own land him chief people benefit Ode, tell him the villagers stand to gain good road, pipe and water, and electricity. We will also provide him with an official car and £5,000 sterling. But he must sign documents for us. okay ma to pe o we do gbere de o we ma to gwa wa de ni na do wa se ko ta wa ni gbo we na ya o gbara tu yo emi bo ti electric upa o fira firi ni le wo na le wo na say ya gima o we se bi na mi gbe he mo awi mi ma na
we va sogwo no ka gwa were o owu mu eme owu ga iwo na owu ni boti okoto motoka at your office ba owu nduri mu no we kan wo wa area we de beri botoki wele ni okay ma to be oh ni owo koto ni ka gban o say here what do we do 5,000 pounds I dey buy now. You know, 5,000 pounds penicillin. What are we doing? Okay, mama, to the buleka. Okay, man. 5,000 pounds telling. Only you go bona fia e go fun. So, I wa fia 5,000 e go yan wa. E go fun mi go. Kama wedo. Kama what ni ka wa all dia all boy ki ya we no ka ya do ye we na. No can oh woni afemare ba yi we go ya we go ya me vi o de do wa ken ga tena okay ma ina ya ike so we no kai owu mo fo yi afemare ba yi kama we me mo gbe so kun pa no o wa ti igu na wa fi ani egbon we wa fun ni o wa gbele ati imwe gbele ya mo boy ipe ma kama we ni ka no ge ama chief say when oh tell him as soon as we are ready we'll bring the documents any for me oh boy no kan wo ni amare ba yi kama we mi afe no ka we do e wona ya fe wo eni ka o adi awe kama die we wo go kama e wo ko nya we ri ne da we ya fe no ta ya fe ko wa so yin sir yes today chief say God good chief say God thank you good chief tell him I appreciate it and I will make him happy Motiwe Mubebo. And when Tiwe ba I know where he died in Yena or send me a million. Ira me o name. Ona ye ma gbe mi ani wa won we tani. E wa ta wa no. E do ye ko egun me ta ma won. La le o me mu me gboto ye o wa ro pa bi le je ko emu me kaka wa ta ma we na. Ime Tiwe di me gbe one. Ṣùgbọ́n àbẹ̀ mẹ́kìnì wẹ̀ tẹ́ lórí àríyá ni wọ́n gún àwọn ìgbìmọ̀ ìgbìmọ̀ àkànná ẹ̀. Náà wà náà mo bọ́ sí adéyèké ẹ̀. Ìyá adéyèké ó wà fẹ́. Ìwọ́ ya fẹ́fẹ́ yá fi yára ọ̀dà ọ̀. Ẹ ò bẹ́ẹ̀ ni mèrí jẹ́ náà ni àgbọ̀nyá ẹ̀ mẹ́jẹ̀ ọ̀bọ̀kẹ́nogè àtọ́pẹ́. Ahúwẹ̀ do tá màmẹ́gbẹ́ ìfẹ́ ìrúpò tọ́wọ́ ẹ̀ náà ẹ̀. Àwọn àbúrò. Ogwewe ọ̀gbẹ́ni ní kàwọ́ yìí náà lójọ́ yìí náà ẹgbẹ́ òfin wèrè ẹ̀yẹ ńgá owó ẹ̀rí ọba ẹ̀rí ọba. Ẹ wá ta níbi ìṣúná ló wọ́n tá náà ní kàwọ́ náà ábà ní kàwọ́ náà ẹ̀ mà náà mẹ́ ẹ̀gbọ́ ẹ̀dẹ́ báyìí wọ́n ní ẹ̀ma ní ẹ̀wọ̀n náà ọmọ àjẹ́ ọmọ àgbà ẹ̀wọ̀n rí náà ẹ̀ bẹ́ẹ̀ ní kàwọ́ àjẹ́ ní gangan ó pọ́ wáyé lọ́wọ́ ìwé ilé lẹ́kẹ́tẹ́ náà ó bẹ̀ tiẹ̀ wò zẹ́rẹ̀ lóbi ẹ̀wọ̀n dari tegi baba na ne ogini mo ri je mi dina nya we ke baba na pa dari yo ke ga ni ege nya wona mi ni uni e pe ga wa e yìí sẹ́tì ní gbogbo rẹ̀ ní kàwé tí a ní ẹ̀rí abẹ́ ní kàwé. ẹ wá ta bẹ́ẹ̀ náà mẹ́wàá mi ní kàwé táwọn ìdílé lè kẹ́ náà wá wọ̀ nínú àwùjọ wọn kú ọ́ wẹ́ wá lè ní kàwé nínú mẹ́tọ́ mímí ká lè ní kéèké wẹ́ lè ní kàwé wẹ́ lè ní kẹ́ ní yàrá ìkọlù. ẹdúkì ẹrẹ máa gbá yìí dédé wọn yìí dé owó kankan àwọn ẹni wúrẹ wọn nípa nínú wọn àgbẹ̀ ẹ̀gbọ́n akẹ́nà nìyà ọkùn wọn ẹwẹ ìlà ẹnu kìí rà nù. bẹ́ẹ̀ wẹ̀ mọ́mọ́ wẹ̀ lóge ọbẹ̀ fún àwọn olùwẹ̀ kì ẹ̀ ní ẹnu lóge olùwẹ̀ wẹ̀ àkè nẹ́ẹ̀mì ẹ̀yẹ ti gùn ẹ̀gbẹ́ yìí tí ìzà ọmọ nẹ́ẹ̀mì pé owó ẹ̀gẹ́ pé owó mẹ́ẹ̀mì ìwé kí arúgbó náà ẹ̀kẹ́tẹ́ náà
Igo no. Eba no. Uji no. Wewe emi no ila mabo. Ede ni e bori e bona ni awu ya do mo e kofi bonle. Ele ije wona. Ya wo ya bo wegbe. Ya mu e. Ya mo gba ni. Ya mo wisi legbere. Ogwebe no jese. E bori ani na wede oni anu fi oto ni amo pisi mu na jo ni emu gonu. Neme o sa ti ga do arúgbó na ngbeje na e di ji mare unye di na kuwa mi owa ko ni makowa Luta e tomate mu ni o supa ye ga mu sa ti ke ni mu ani re mu na neme ka mo sa ti gwe no mu ja ke go e o ga se go e ni o bi ari pa ko ni je o bi ari kete na Oni ko dai logo. O ga ni geni lo wa be ka me ni lo. Na u fi gunu lo. Wa fi gunu lo ye. Ani no we ni fi gunu lo ni mo na me ka ni gbe ba mi. Erita. Eri ya ka na ki we awe ka me ni lo na ni. Eso wo igbe ma kiyan. Ibo se de aze mi bo ni ya. No mo to pa we fi fa ni. O ga ya. No me va o finene kere be wa ujo boni ya ya kana nge o Edugi ute hiya so pa luta o ma mo ori o ye oni ka ta si o se le ya mo jare na mo no nya nani wa mo no nya ri ga o wa ma ai ga ge Iboze limanati ikono gba binya na rede na eno awe ru de owi mare osati nege so egbe o fi ave mu be ati mari je ko ti awe limanati ikono rede na ni wa domo wa to wa pe o wa we se wa gwe no ge gwan owe atope go egun ani yon ta ma we nidomi wa no din we ki we idan ni we keren wa ri ta ma iwe gi yen o ya ni wo gi ma na ebu o ewe ni ma menu gi no ya ka mi se nya ma ugbe wa mi na we uwu mu egbe ni u ibu e no ta ma we mi ya fe ni ya viori no aya we u jo egbe we bu ma de lo gbe ma go ma yo boyo we yeke ari owo wa yo no e do wa no fi o gbe wa we si
Why you not having money? The my way be boy or team on you go tinga. I have my way whatever way or dog or can a decade. That's so weird. Mama, what's it? Any mazi or give me wa talk me. Ebu, ze ni maya mu e. Omukana ni emi no kekena. Emi no ba. Ai, eye ko ri emi mo gunu wa. So gunu you be gunu no ga. Imadi yo ni me. Gunu e. Ifa arun awe. Ani, iwe fa arun awe. Sari. Do me emi pataki ni fata yin na. Wo ifa gunu no ga ni. Iya. Me yo, beso opamodi. Gwego. Ira wu. Comme egu keta o ma me si anu e de ko na no gbana na miege o ti va o so obo we ya aka ino we ya te ya aka wa ro nwe mi ru wa ya gun ana o je me we ta wa mu egu se ala wa mu ejo we lare u so kiro ba we so kiro ba we so kiro ba e me so o we ato oni se e ma so tata wa nzuwana o ta oni se e ma so o ju we wa ri me oge wari ere ugbe ni egbe we mando boye ikona ni mado kere ni ga bo se no na ma kia na enu je wo oh do si ori obi baba wa do ayi ma gba kiye ye wana denu we gije wona we wa talk me we no jeme eri ya tell adian e be ta won ya o to ni tara to ni ba amye ne ta ani amma Saturday, morgen ichiwe. Immediately by nowhere. You know where I bring you wire soon. The world you know you see there, the bring that no mark by one. You want to progress it? Do any work, I'm aware. Message Upo or maybe to have with one. As soon as you want to play. Boy, no man, so I mean, on that. That's a thing you do in the quarry. Even only water or nowhere. Making us a tea, or maybe to have with Towa. As soon as we work professor, and you can make any quarry. Who was in Benin, we send on Mount. Me ga ibe se ibi to se we se bi ya ba ni ka one u pe ko na wa mi uta yi o de ma to pe o we ki wa fi eyi ki gbe iyi no ro to na ko to wa ni me ma fi ke gbe yi ro pa yi no ro me de hi na o ki we era no bi me e o bi ra bo ba me we ra no bi ma ni ke se ni ke o pa aye ya ba ni ka one era no bi we ona la pe ko ni era yi pa ya ba ni ka e ona si ni gbe o me imele ma kamu wona na gbe lu gbe si gbe ni me le ne ko fun me ne nda o me no re mo me o re ne gbe ye ti se anu me gi me ne ko fun me me ga we ne ko fun me ne ge ye be ko ma re ge be to se gbe si ni ya ba ni ka one pe ko me wa mi o ta yi o ri papa me e gba we si gbe ne ne se u kere gbe ma ona me ti we ka ma we wa so ba wu edu Arogaran pé ikú gídéjọ́ èmi ó bọ́ wọn náà ẹjọ́ wọn rúlẹ̀
Gumekowa, Buhin no nyawa. Where is your real? I like Bonati. Gumedaji, or Moke Wanre. Ebi Magi Rene, even a bag and Gishi. What's an attack by way? Or Kieme no there. Bóyá ìwé iye kan tí ọ̀sẹ̀ tí wà rànúwẹ́ ra ti gbẹ̀mí náà máa gbá ní màá wẹ̀. No more is it bad. You don't come on. Ẹ má ta lọ́wọ́ iye kan tí ọ̀sẹ̀ tí wà rànúwẹ́ wọn ọ̀nà àgbàdo ìwé ìwé màá wẹ̀ tí gbẹ̀mí náà máa gbá ní. Ẹ má ta gírí lọ́wọ́ ọ̀tá màá wẹ̀ rí ọ̀yà. You don't come on. Ẹ̀sùn ẹ̀ẹ́sẹ̀ ti sùnú ẹ̀ẹ́rì mẹ́ìrà gbọ́ bí máa ń ṣe kẹ́gbọ́ o òbí ọ̀sẹ̀ mẹ́ àwa mú ẹ̀rà mi èmi náà kẹ́kẹ́ nínú wàhálà yẹn ní agbóyájú agẹ́kẹ́ àbúrò náà ẹ̀wà wà ẹ̀sùn sáàtì kí omi ọmọ sójọ́ ẹ̀ẹ́dẹ̀ máa fi àmà yéye kí a mẹ́jọ wẹ̀. Yeah. Ah! Wado. Wabohia. Come. Watota. Imadomio. Ọjọ́ wẹ̀ èyí já sùn ní mà ọ̀kẹ́ asún àsùnù rẹ̀ wí máa nàní. Wọ́n ní àkín. Èyí èso ní mà kí adó sún àsùnù rẹ̀ wí máa nàjọ wẹ̀. Enoge ọdógún ẹgbọ̀n rẹ̀ so ẹ̀yìn àwẹ̀ èyí mo pa ẹ̀hún náà ni màá dé ìwé ẹ̀dọ́ lọ́dún sí àwẹ̀ dà. Ọ̀wárí wọn ni àná tó bọ̀ egun wa. Ìnáwó pa ìyẹn ọ̀yìn. Owó àtọ́fọ̀ ẹ̀. Zẹ́wọ́n ní káwé dúró táàmù wà náà wẹ̀ dẹ́yọ̀ wẹ́ ìhóni la pẹ́kú zẹ́wọ́n inú gẹ̀wò náà. Ọ̀pàdé náà kọ́kọ́ ra àná nímẹ̀ bọ̀ tí ra mẹ́ tí mẹ́ wẹ̀ ìyẹn jánsẹ́ tí mú mẹ́ ìní nára gbọ̀n. Ẹ náà wọ́n ní ìdò gbogbo ìtààmú wa. Ọjọ́ wo òun ẹ̀mẹ̀ ni mo nà ta wẹ̀gùn ayọ́. Wá ìwé ní tayọ̀. Wá ìwé ní tayọ̀ náà. Ẹni kú ọ ní fọ. Igi mi ọ ní ẹ̀rọ ẹdẹ. Igi mu ní ẹ̀. Ẹni wẹ̀ ìtàn. Ẹ̀mẹ́gbẹ́ nàkín. Wàyà tàwùdọ̀ ẹ̀gbọ́n àwùdọ̀. Ẹ má tàjọ wẹ̀. Ẹ̀rọ ní tẹ̀ náà jọ wẹ̀. Wẹ́ẹ̀gì mi wá mi ò ṣe dá ìwẹ̀ mi nànànà. Ó wẹ̀ yín lọ́nà ká mímẹ̀ náà ní àwẹ̀. Èmi náà ká ẹ̀mí nógè. Wẹ̀wí máa náà bí náà pọ̀ lọ́sẹ̀. Ọ̀ma kan wẹ̀ náà jọ wẹ̀ rẹ̀ ẹ̀gbẹ́ pa ẹ̀rọ ta. Yóò sà. Wà á yá kaná. Ẹ̀gbọ́n wàrà rè ká ẹ̀ nì. Wà náà ìmọ̀ ọlọ́ọ̀nyà ẹ̀ nì. Ari brimẹ nẹ ọjọ́ wo ega de iri gun ayọ̀ akẹjà òwúrẹ wà á rí ẹgbẹ́ wa òdọ wà á ká òdọ. Bẹ́ẹ̀ni náà ìmí ẹwẹ́ ẹ̀mí ló kẹ́nu ọ̀ma kan jẹ́ òwúrẹ̀ fúnra náà. Lálẹ́ èyídélé àjọpọ̀ yìí wà pọ̀. Ní mẹ́ta sí ìwé máa yẹ wọ̀. Ìwárà ta lè wọ́gẹ́ gbé ọ̀dọ́. Agímù bìrìmẹ̀ ló jọ wéra dì. Igi ìzùzẹ́ yọ. Ọ̀fọ̀ lè rẹ̀ wọ̀. Àtúnyẹ̀ hàn. Inú gbọ̀ngbànú tiẹ̀ bọ̀ mẹ́ kórè rẹ̀ mẹ́yọ́. Ẹ̀yìn á tiẹ̀ bọ̀ mẹ́ wẹ̀rì ọ̀run dá. Mẹ́gí bí ọmọ mọ̀ wẹ̀bù náà. Iná wọn ẹ̀kì wẹ̀bù náà. Ẹ̀dẹ̀nu àwọn ìgbé tiẹ̀ bọ̀ mẹ́ òun náà mú mẹ́yọ́ náà gan ìgbé náà dègbò ẹ̀.
ẹ mú wa máa tẹ́ ọ̀rẹ́ o. Arogarangbe ìkórìdèjọ èmi ó bọ́ wọn náà. ọjọ́ òwe náà ẹ̀ẹ́jọ́ mami bẹ́ẹ̀ni yàrá yàrá rẹ̀ ọ̀yẹ̀mẹ̀wẹ̀ ọjọ́ òwe náà ọ̀rí kò dẹ̀ni ẹ̀yọ́ zẹ́ ní wọ́n tẹ̀ mọ́ náà gẹ́gẹ́ ìta. uwe na wa ya na wa yina isi ka ngwa dugbo yo a papa ka yu ni wa ka bi yo we dugbo yo a ikin agwegwe nda awe ero ma yo mama wu no ma gede ama wa ma bi no we na we mi o pa no ki we ari o wa ya o yo me ga bi ya eri o wa ni me ya iru ni na ga o ẹdẹ àìgbé gàmẹgbẹ máa gàmẹgbẹ. lápọ̀nrín ẹ̀rí ẹ̀ ẹ̀rí nínú o yẹn ra kìsà kan sopọ̀ kùtù náà náà má kí ẹ̀wẹ̀ máa o ebe náà rí ẹ̀rí ẹ̀wẹ̀ o ẹ̀ ọ̀pọ̀ ẹ̀wẹ̀ kò mẹ́ta sí ọmọ ọ̀pọ̀ ẹ̀wẹ̀. Kwa ke na yu ame gbegbo ya fi piano ino sunu lawo ijo la mi bijo mi ye ka gbenu dori ba ye bo han gbe me se mi aye ah han gbe me gbo e enu na mari ba no bi adis sati enu na ye ni je ka gbenu ri ba enu dori ni sutu ye dori wa ko suto se nda iba yo han gbe me se mi aye ah ni bi doasa o mo ade o ma bere ba o ma be ne mi o abi no ki ma mi oro iya sati keke ni kon Zebem la gume ni ade o ga mi o Yemi anasunza. Ete kukele wale ribe maya wewe ya aso. So kumagere menya. Wo ya menya ya o. Inu kwa mposo ni me wo o igwe na be abi ni nwa wa ayo ke ya mo. Seni ya. Wa muni ya fo. So ke ba ndo ya ngwe. Ya wego gini. If you go marry a come at an office, what I want me. We hammer. Or for where can now you're a good work, nothing good. Any look back by. Ye very sad. No. We're not any word. Why would you kill no? And what will get it? Wago. O ta no e o bi mo ni me. Tu gele we me be time. O ri la e. O da me ye ti ade wo bi ana ko mari e la e. Ne kware ni me. Sa ti na o bi. Ila e sa wo. Baba weye. Iru wa gbon.
Ọmọ, wá rí e. Baba, ìwà alákòótọ́ ní ìrì ẹ̀dọ́. Yẹ́yà tí ọ̀tún yìí kan tí ẹ sọ ọdún dún yín má tó sínú yín. Gẹ́ gbogbo ọ ni. Ẹ̀bọ̀ páyà fẹ́ẹ́fẹ́ nílé rẹ̀ Adiagbọ̀n ìhà àmùdíànù. Baba, ni wá sí àìbéèrè ọ. Uyèrè òyìnbẹ́. Ulele fẹ́nà láàrú ẹ̀rú. Èmi ìgbàyẹ̀ wẹ̀gbọ̀n wẹ́gbà ìgbọ̀gbọ̀n tọ́yẹ̀rú ẹ̀rú. Tọ́yẹ̀rú ẹ̀rú. Tọ́yẹ̀rú ẹ̀rú. Baba. Pardon. Orí báyìí díẹ̀. Kó yọ. Díẹ̀ kó wà wẹ̀ lálàwọ̀. Ojú ẹ̀ láre. Dọ́wọ́ sọ. Kó yọ. Mẹ̀tẹ́ wẹ̀ ẹ̀ àbẹ̀ sódò wẹ̀ bá sẹ́pẹ̀. Mọ̀ wí kàrí. Ipa èrò ni máa ń zẹ́jà. Ẹ̀yí dómi ọba. Náwó bẹ̀dọ́ nípa mọ́wé rẹ̀ ni. Àwẹ̀ náà wà wọ́n. Kò jẹ́ dédéré báyìí. Iná bẹ̀dọ́ ga ẹsẹ̀ lórí ọwẹ́. Àwẹ̀ náà yà ta lẹ̀mẹ́ ìyẹ̀kọ̀ tí mà. Àwẹ̀ ni wọ́n ní ríkọ́dì ọ̀wẹ́ ní òjẹ́ yẹ̀wẹ̀rẹ̀ wa. Èmi ni mẹ́rí zẹ̀rí yóò nọ̀wẹ́ náà wà mú ẹ̀mẹ́ náà rí ẹ̀dọ́. Náà yà ta mọ̀mọ́ náà bá bẹ̀ dọ́. No mono ba ri gie ni ana ti wa tiyan na fi ora ri edo na ya ta. Epa, we se. Enwe ko to ade o ya di gba yen ni. Maye yen ku de. Sukma Maya yiwe ati we run da o teme yiwe no. Sati. Eme we gbo onu na. Bo sati we. Uwe na wasi yan abiri o. We ku egbe emi no keku gbe no so we gbe akin wo bori eke mu emi enwe na. Epa yen. O keke nu gbina yo. Yi kan se ti gbina we parun da. Ibi e wo keke no gbina ni me. Mo o keke no gbina ni ari rupe ko ni. Iya agwa lo zebe no je wo na. Iya keke o keke ni agbina yo. Sati. Pardon. Uwe na wa we biri o. Egbe oni mi no de wata ma ni. Eri oga aje ewo agba ege no pe. Umogo atope. Ai udo yekeme. Wa topo mogu meno. U jaga mo egbe ni. Mo ya po sa ti oja. Umogo atope. Odan we. Umogo atope. Waka bo yikwe muwe. Ke gwa ke we do ya. Bon we fara revu. E wo ni ton ligi. Ọjọ́ wo ekele ìdíọ̀nì nìlíkẹ́ ọ̀sàtì àrí gẹ́nẹ̀ ọ̀ tẹ̀lé náà wẹ̀ mú wáyé. Mogun atope. Out asobia. Wa tope mogun. Meno. Ìwà kàkà bọ́ ti àpẹ́ àmọ́. Ìgbọ́n wọn gbogbo ẹ̀fà àbírẹ́bù. Òun ní ẹlẹ́yìn. Kedene na kpa imawe gie oja yasin ye woma oredo ya.
Umogu atọ́pẹ́. Ọba atọ́pẹ́. Ọwọ́ bá mẹ́. Ẹgbà wẹ́sẹ̀. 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 Ọba atọ́pẹ́. Umogu atọ́pẹ́. Ẹ̀gẹ̀ náà rí ríjà kàn wẹ́ wúdò gọ́gẹ́gẹ́ ẹ̀gbọ́n àmì ọ̀yẹ́. Ọba atọ́pẹ́. Àwọn náà gbàgbọ́. Gbàgbé. Ọba atọ́pẹ́ ọmọgùn. Ẹ̀kọ́ kàkà bọ́ wá sọ̀rọ̀ yé mi. Sẹ́bi ẹ̀gẹ̀nu máa mi. Kàtẹ́kàtẹ́. Òyìn ma ta n'ubu wà tọ́ amúsè ọmọ ọyẹ kẹrẹ ọpa abẹ́ ìhà gbé kiri ní ìyá fẹ́fẹ́fẹ́ ni. Ọ̀ràmọ̀ ìgbé nẹ wà yá mẹ́ ọ̀sà àti ogé àyìnà nílé bá kọ́ wa. Ọmọ àtọ́pẹ́ enoge uriege nane ọga afọ wegbe ise uwae uwese animo ise ege na rile gbe wegwi ise urio ene ni uga ya so ebo we na bi no keke ise ko wa gwo ọba atọpẹ ise owo ìbà ìyá ìnẹ ise ìyá. Ukidogo mwado agbo yoko. Ukidogo agbo yoko. Ukidogo mwado agbo yoko. Ukidogo agbo yoko. Agbo yoko. Agbo yoko. Agbo yoko. Agbo yoko. Enoge atọ́pẹ́ ìṣe ọwẹ́ ẹ̀wọ̀n àgbọ̀n náà àmì wọn ní wà bí mi kò sí ìrí ọ̀nà ojú ọyẹ kí bẹ́ kẹ́fìn àti ọtẹ́mẹ́ ìwé ní gbọ́ ẹ̀yìn àwẹ̀ ọ̀sẹ̀ mẹ́ ọ̀tẹ́mẹ́ ẹ̀ ó yẹ kí n ìrí ọ̀nà ọwẹ́ ìṣe orun èèfà àgbìnà yèmí ọ̀pá ọ̀pá wọ ẹ̀ ọ̀pá gbé fún ẹ náà. Enoge atọ́pẹ́ ìṣe ìgáre láti fẹ́ náà pọ́n mẹ́ ọ̀wọ́n ni ya ziyera ní mátẹ́ka wẹ ọ̀gá mu di amẹ́sẹ̀ mi rẹ̀ ọ́ òyà ya sí ìyẹ̀wò ọ̀ma ọ̀pá ọ̀rẹ́ do ìyà fẹ́ bọ́tà tó yẹ ìní ka ọ̀ka ọ̀ọ́yọ̀ ọ̀gbọ̀n. Enoge atọ́pẹ́
wo wa wo ojon wo keke ojon nene kiwe igba manu go ye kire ga lo wo wa ni wo iyabuwa ọba àtọ́pẹ́ ìṣe. ọba mẹ́. ẹgbẹ́ rẹ̀ sí. ọba mẹ́. ẹgbẹ́ rẹ̀ sí. ọba mẹ́. ẹgbẹ́ rẹ̀ sí. ọba àtọ́pẹ́ ìṣe. Owe de ra gbekita. Ona so de me kanani. Mo te ge e da no eje ni. Egbe ti ma we. So pan ifa owe ma jaji wo obo era mi na obi obo. Ase ye ma jaji je mi a onu de me we ru da era no na obo na. Kata ma we na no de. No da. No de ni. Kata ma we na we. Nu da we ra mi obo. Oni ma we de ma obo mi he wa be ake. Bo se ge era ka kwe nuwe pa yo die no bore nuwe to le li me ga jogu Jesu nu de ha kwe wo no ma nta ma no ma ru dawe I mean we can set you waka ru dawe igwa mi we can set you we awe ni me nta mo we ni ge da so me mo fe ga le la je bon me na wa gbon na egu ko wu ga mo wa me iwe wa le me to ti ya so we get bon ya o no ma owu ma ni me o sa ba ma era me ha pe ni obi opo ade wa wi kan mo bi opo ado yo ti ta mo na I feel ni je ti uru ka we ru da we mi na wu ga me ni so poni mari e mana de kare o so ma se be ri oni ge ma me ma jogo sa lo bu akugbe ne ege ni ga se awe ye we to se go papa keji hene awe no sai ai hiri we well go when we tani ni ege ni ga we se ni ha ya so wo wadu anu ila be ni so pe na eje na we kalele mi ajogo sa lo bu anu ya le mi jogo sa lo bu anu ebi yo odo aje no keke we ma Abose. Mejam go wana we orendi enwe na. E una pa una amoe me. Ege baba. Iwe ni bata mu wana. Wara owe yeye we obo e me ki ase oda oge no. Ogie no. Oda o salo bua me go ni. Pena wa kona. O sai. To salo baro. Eu salo kwa kake vi Jesu we ka on yata. Tare we me. O wa to na mame isu ya bie. O ya ga mo e bu yo we o wa ke. Me be ya o yo we wi da de. We o ke anu ni me. Nu da ma me ko pa ya ma o ye e ma gbon we. Ibi me no ke anu ni me bi awu ne. Ye e we. Pa mataro nya, pa wa no. Rudale emuna wa ya emuna. Olo se nu na de manu na re ma mo gbe. Ba pa na we ari ni mo gbe ni me ni ki ho sa. O mo sa na. Ani we. Ja we ari ni a. Você. Iwa kama we na. Igi we bo ba ege mu lo pa. E bo so lo ku we ye ba go na. O we ye ba go na. Lu da me ake o sa ti yo. O we ye ba go na. Be mu na we e so ti yo ni. U wa e bo sa gwa no ye ba na o. E bo ni na na. E wo bien o. Baba don. Oye, aboge am don pa. Yes, tire. Amari le don. E won ta no we here mi boya ya de la we no we ni de le ni.
So, you know, when you want to go when you go, when you have to little guy always, young your back, I'll buy. Don't do that and baby, what we got in while I did. Mama, yeah, we are to what's it? Okay, what can you or you have me? Okay, yeah, 2000, yeah, if I want you 1,000 naira buy, you know, egg me, egg Obi pa osopan wa wewe no ke no e pala ogun mo je mo hani na ya gbe ala moto ido la moto ari gwe ba do la ya re no ka yo do ro osewe ba we no abu baba chalo we ama wako wewe Igo ni meni kwale no gaje nínú ami. Iya mo ka bejo a. Pe ma pe so si we bi o kebo. Ayi akona re. Iwa wi yo bona nu gwe keke wo bi ani ni o ka ke me o mi o agbo. Ni ko gwe ka ya yo ha. He fa go tre naira ni mi ya yo ha. We awe nwi ni fa go tre naira me ade. Mo ka wa wi yo bona me. Awa ke ti ta to naira mo e ko se we gba ni mo ya yo ha. Ya yo anu mo ka yo ha. Yeah, corner in the church. When you want your bomb, take a barely in the bomb. Where, Kate, who came on, no, I give you. Walk in and what you are. What I am. Walk in and what you are. But you do it. I will know where you go. No. Oh yeah. What a day. What a day. When I go with the weather. No, we don't give me that better. Bye out. I'm Benin. What do I do now? Ya for me. Egbo is it? Eke akwe. What? Aya, ebe ka mo te bi na lu mo. Na bi na lu mo. Mangire. Tama. O se me ni so. Ni makina. Eye bani ha. Be na kini na. We logi mena ya ta. We agele ni ma yo ku salubwa. We ra mi we e o pe na kina we o me o ni ga yo ya ka mi. Mai Ma ya. E wa le re. Da ya wa gole to pa ya re. I'm the special family. When we are. What's way? So, why when you were now?
my tí o me gbé bege aseni buda owe me ni sukman ni my she na you only carry at mo ni sale makin mada so wina obi obo okay alele so egbe ma be ni ana e Jesu bu alowo do you know obi obo na o sabe gele du ni awe mi o nunu a mo wa dai wo ga mi agbon ye we obi obo gi be na kina we mai e mata obi obo gi be no so e wa be ni we girl in Asia na ima hai ka kare agbon usan makin na hawo ruda ni ewe owe ni eri ni me nta we mata no ro ake agwalo enu betana so e do to we na ge so e ha we gun Ame como le quiero. Oye wa. Nie. Akonya. Ni wata ma wena papa na ni anangi wa kiko. Every big you want. Every big you want boruda, oruga mota, one. Oye we kiri. E Jesu we gbe we kiri wa sale ya. E no ri ko we tie, we won ko wo tie, no ri ko wa we ge. Why give we boy me tam we na. O salon pour agumer toi ne pas pendant on me dit qu'il est belle en ce moment ouais c'est où il est de non là de nous rien les tu va me wo de nous ko hein il va tu va me wo de nous ko kana Ona. Eti wa we yo born in. Eti we yo born in dingu na wake. Ya oka. I'm free. Ya for. No, ya eti Era la toma, Papa, this is I will get from my finger. Truthfully. O me se ni ari. Tia. Gbego. Gbego no tu. Otuwe no de otuwe na. Uwe wa the police of. Sa lari igbe wo mene gbe wo na wo mene aipa meris ti we na pa ebo na me se ti do asan gbadu afi beloku e we boy keme na me wo ti yan de to sa wa we mata eh yo bo no gba ni kin wa we mata de no ni de da me uga we mata me we bo weze de dame o ma wotu hian bi amu wo ri ngwe be kian ya dame ho ina bu ti igo we ya kian runda aga ke ma mu me ana mu ari we o ga bi so do yin no kanu banana ya gu fodo ni mu je bo igo we ya kian aga ke ma mu we ari we bo enu du eneri adu e wo do runda we ya gu kwa we do ma yi ya ma de bi o
Egbe
wa zegie you know no you no zegie e no lo ko gbe ari mi ahia ballet master to ge lead me bi agbani ale man we mbege television of balo ni e man go agbalo ni an isi gigo asanu no no we nothing we go jembe aku kia mu ya ka na ya ka Dewe. Agba. Mu ya agba. Wa agba ri. Ogu ga me no da me gen. Oma, no we ni do sun ogu ga o gen. Kina ogu ga mo sa gen. O wa ri e me. Owe ni saye obianze. Ni me gu yan je ogu ga o gen. O ya me di ere me de we me gba kere ku ba kere. O ya me di egbu eni a. Ma ye ogu ga o pari. Igbo agbon na agbaye school igba ase igbo agbon na agbaye school oget master do the school egun egbon ni igbo agbon na oget na ase ma ge ogu akakeke ogun mo do amu ege meri ase ti do agban me ge tu mo tu egba ri wuga mi de school na agbaye school we ami wa no kan agbaye school bi abu mi ade me ga wo ni nu we ri ro me ogo egbo wuga mi na igbo agba akin I say you go. Akian, I go near Odo. I say you go. I'm going to Saturn. Well, yeah. Make what back. Ni megba awa gba ni me ari a do fa won pe a won ya yo e mo yo e di Gogo veni no salo boy waya igwegwe lele ya yana we ma ija gwegwe ni ya igwegwe oguga mi ya gwegwe bangwe ya ke oguga mi ha igwe ha we gwa gogo ya ka o wa da ma deve ya pa yo na re ari ni o iya ha ge abe a pastor ogbon lele e dade church ni ha kina ya na we nugbe ahia we yo ha yeah me wow me hiyo salobwa no e pastor pa ida bo se mudiane no e pastor pa we ya ma mo kemire e do pa be sun e when the devil preach Ivania o mari ni we e gbe be so wo de gwe ru we ne mo no sa ba no we wi na e o de tin gbe gbenu no ya wi na e sese mese e nu wi na e ni wo fi gbe le gbe wo be wo da we wi na o ni le mi lo na be ti le wu bo ni a ija eni aje na ma ya je wa ni ma ama mi a to pa da ma me service otana ni make na ya hewe wa ke bi ari service otana we iwe iri owa bisu ya wa iwe akọba na me corner na ule mi ari wa e bo se mi o pa wa ta ge va ge ade mi popopa dede gbe a iwo ma se we ikiri mi me nu we kiri jina o de we me go we me we me ki ni e me nu we no wa kiri yo na e mama e wa gba mama e gba we do na mi do na ma ye uni o de na ma e we cha wo akiri joni oh we me ki ni a de me ku mi aga sikale lu we ni ana o de e ke ni ga se ma be we me me we kiri na ya gba ma wo ma ki o gbe
Sister Okinibo, where you come anywhere, we are that way, sir. Sir. I give way more a way more, I know, sir. That's your team, a boss. A boss at you, when Osawo da ọmọ sati ọmọ egbe mi ọhún ọhún ṣe wọ́n ti ní báyìí. Ẹ̀bọ́sẹ̀ ẹ̀bọ̀wọ́n ìyáwó ẹ̀bọ̀wọ́n nínú ẹ̀bọ́sẹ̀ ṣe ọ̀bọ̀wọ́n. Kódà ẹgbẹ́ o èmi ní máa ké àfọ̀mọ̀lùdọ́sà. Kẹ́ náà anyway no anyway Osadie Kena pa Memoria but Osadie amen one Kinebo very low since we're very youth walking away follow Koyo Oda Idamo Marco Idamo kita mai yang ni. Musia, bem uma vez tomar minha. Então agora ele veio te ter a camisa igual não sabe boa. O nome da é pastor. É pastor, o pai é ué, né, não do aluno moça. Hã? O salo boa. O sábado não vem lá o hangue o hangue. O bebê é tudo bem, nem é hangue a ué não é. Já. Nem dia nem dia. Mas bem esse não me leva não. O sabe o aqui. Hã? Agora vai ué me meia. Ué tu ué me dele o lelo dele. O do salo boa na emele. Ele mete quando ué a ele era gbegbe gboko como wa doni. É ma meu macali tomando. Ué tá de dor. É o every on now, then we have to do it. May you mean me out where was a boy, every journey. There you are, down here. You take one with you, I'm going to Dengan usaha bahasa yang ni mari wa da ya kuru ni me wa ni me ya ji wa ma no sa no se ya kuru e bi no wa le ta serio o we o salo wa no so wa me ni ne wa ko ni Jésù ni Jésù wi ri o pa gbe wo ke apa na be ta mo serio o we ni ma re ha Ruda, or you know why I be marrow, or Yasu Marian. We are here, near Dolo, why you come, Yawu, very good to be married. Rudolph, I will wait upon Jesus. Evangelist Eposa. Evangelist Osago, Waiva, Ora Bogima, Yogurio. Pastor Semigi, Wakari Kogima, Tumina. Brother Osagie,
Brother Osagi. We're begging Marima. Ah, you know, sir. The man you can do, Yadwa miewe kere iwe mewe so pa iwuno sa o ka o ma me na muwe yo sa bi gbenu ni na ya o ka bo aleru da na ya re kere me go sa no muwe yo o he o be ri ki iwe gbenu no ya wu ni na e jo na ya u yo kwa e gwe ma gogo ni o sa hu we bi na mi e we he do a e we he ya mo gbe na e gbenu we ka mu ni mai Damiano, eu vou fazer um tal de merda, olha, isso Damiano, igual vai a beira, eu vou para maneira o arco é maquinha pá, eu já vi uma maneira, você viu não quer ver, como é que eu saio para ele mal é, mas ele vai no guaba, ou vou não dar o salo boa. Akama wewe uko. Maso. Osaba agwijo. Pesu agi ne na magwe ja. Ebe nu wegi na me gogo no ma gogo we pa oje. Ebi bi do fa gbegbe gbo koko do pa ni lo ni a. O pa mata na. E we be ni ma ese ni a. O se go pa pa ke die. We ga ma we agbare we afemero. E o sa agwiwe di o mi o ko no da wo we ma we mi o ko da wi yen. Ah, do se we ma gogo we ni ne reverend mu no. O we na ase we o sa ge wa agbon na wo do wi ni na. Me men we mana we wine no sunu na e o ke kuru we agogo o ho salo ba we diki na ni e we me do ate ya ke pastor saje we ma like e o selu gari wa ma ko ke se e bi ga pa e ti gwalo very na e bo se no bi o ya ya poru ye no ma why get to me you we ne mi ya ewe dove vege yugwe dove sopa no seti wina ebo se dovi abo okie papa wani ari ni maru ke mahari ebo se dovi abo okia ya koru ide no why get to me you we me ne mi ya ki ewe no me mege you kwe to me so pa no setting wina e bo se no ya bo okia paso saike mi au no me ruru ebuse lórí ẹbọ hàn ìwádìí mọ ìwé ní máa ń dẹrẹ ẹrùn dókò. Kweze gị na evangelism ni yebo na meki na gị mare ne. Oh, me wo mo gbe ne tin. Evangelism. No. Ni ya meki na gị mare ne. Ba yo gbe nu go je. E wo mo gbe. E ge ro le ni yo. Pastor
Edo market adie wo. Ma do poro. Ado tamo wa Benin Jesu ya ma do poro Jesu ma wa. Jesu rero di meke buwe do ima ni ma me pe na ma agboni ne mo fun me ebi ebo paro ne se ti sin yo ma ogun se ti mo wa gbe lo ima ma se ya to Jesu na pa yan ode you matter no ri mariari oba ima ma se amo ju sa go ni ya abo ju mama se no Jesu yo pa yan pa Jesu wenu weji ogugbe ajiye je mi ya fe ogogo ni osu bobo ogo okonu gbe ka uye gijere ogo ogogo no rugu Jesu ogo osu bobo uwe na ri da gbe we ne uno gidi ya bi yi onu wa nre nu wa de ba madu adu iko meme o Beni Jesu do poru ni no mare wona e mana lele ya ki e mani jo saji ku wa me ku wo ve ana poru no sana heru ma ini me dele bu wona e we o sano kwari e we fe o se na ka e bu bu e nya a to ga we mo ma ke e wa ni e wa ko na la ka bo wa le bi hu ni wa ni le bu na ni wa be o do sa ni ebe ba gale bia o ji mare na ni ma do poru ma wa nu gwa ho re no ro ma be go tere wo do na o ma be poru ma o give away Wado agosa ani ni na yagosa ebi oparo e boparo lokuro omi laro ebi ro paro na yagosa usawe mewe Mario wa do bonu weye odudu odudu oke ma so wa we ma se ri awo do omo okay ata ko be wa ko ani ba de ma oge ke Ichko. What do you? Ojo sayi. Ojo sayi japa o ni are. Oni we go ji ya we wa sa. We me dey wa jo sayi ba wa ye no chami ari ni. So pon na we han ni. E wa ta ni. Be to he kenu we we. E ya na poru ma we ere de ri ya gele bi. Ere ya we te to ti mo afu. Ya na poru ma oni Maria ma we ki are onare ku we bata bu
Benin Jesu, Osanela Salomo, Osanela Yonga. Uwese na uwena uye grado not to gawe, baba ye kumu. Ema wa keba wa nesu mama we baba ye yen dag more Benin Jesu. Ase aketo bo Benin Jesu. Ase baba ye kumu Benin Jesu Christi no mi wa fa. Amen. Me pa iwaso ni ke na wa ye. Me na na ya tie. E wa ta ni ke na se jo ara. E wa to wa ta ni. E we ku ze ge ru. Me do wa ma. Me ni ma wa ke do ari o. Me ba mu na. Do ba la ni wa. Rosa jore re. Ya le ba ma na ni me ko wa wa ya. Abi ke la ya ke ya ke wa. Kele ni ade do fie papa na iwo wa ka bo we mo wo fun pia ni we na tem we gbogbo so after ma we tim we do mini e we jemi le va se va I oni carry on nenu sani oni me unenu a we we so e le ma ho me ne rebre wa ya fi e wu ga me de lo we vi no salo wa ya lu e keke me vi on serio we ya que um galo ele pastor tá é o pai que na do are o galo me não dá sim sai a lue veja de guete de cueji não dá vendo ya una lá ni se ori wa se lá o ija boy era na de cueji e to bi enwe orin eme agboya enwe orin eme le va se va e de gun awodo uda o mi ja ji pàtàkì eyin wa ma o se ri ya ye mi o ma je te kaka bo ni ya wa mo sa e bora no pa e bora sai wale le da mo to wa kan ya ko ya ni ga office le ba na ke da do ge mo sa Mori jamina imna ye abaka kabona nzo bamuna kakabo wa mwino sabalu e kakabo mosa sapolo mo sabo ari etine te ya wo befu bebe la osage domo boke de lo yare ma pegbe bra pastor tande wa kama na wenu ya le da lo wa le do we go na ki ni ma wa wà nílò dábò wà ọmọ láti ẹ̀ wà wà nínú àmì ọ̀pọ̀ sáwọ́ ayé tí ma fi àwẹ̀ lé ìrìnà sàlọ́pọ̀ alẹ́ gbèwẹ́ sùn sàlọ́pọ̀ àmọ̀ sùpò ṣe ọ̀dọ́mọ̀ iná bù kí lébò ọ̀rọ̀ wà ní ẹ̀ẹ́dẹ́kẹ́ àdébọ̀ ọ̀wẹ́ ni wẹ́dó Dumo na we give kama wa ke po e service ya ko ne we we ki de bo ni be
wa kon sa ye oga ore na e babo tai we emi ya ni mari awa gona okay ni ma we o salugwa o mu e ya o kiki wọ́n ta lọ. Bless you. Well, where's the day? Eh? Wow. Oh. Where are you? Uta dina do nerua. Ikini. Ese domingo vai ser minha. Wata. Ready. Yes, bless you. Salut vago saguero. Você. Não. É que nem mais aniversário não é barra, olha. Uyatanai. Dena imiatanai. O que nem mais ai Ikata muwege niwe. Imado poru nyino mawe. Na eti maduri uko. Kata muwege ni nya. Nari ye mai wa ya ni ege. Muboni. Awe woman ni meme nuwe. Oni eno keke. Bita mo wege na we. Wo pa enyu. Iko wege ro. We wona ya yi. We ya ma we ne a. Ya, ima ya ye na tabo we ari we aye do. Ina we ari we. Pare me aye do. Pare me aye do. We do. Where do ne? Ya yi wese do. Como no redo ye tinha vege ni we okuni dire na yo kan na so pa we wona ai wa ge ni awo pa re li ki ko ya ni de bo na ku ni emi ke na mu wa we gbe we no pe video ni a I want the answer to go. I'm ask you to do. Salopa de bawe. Oh. So yeah na. Salopa de bawe. Ko. Ai eru igwe nu aneru, Anahi. Ewi ni tamawe. Ewa ni tamawe na. Igwe nu aneru da salopwa re do tu e bo wa. Oni no we olowo wa no gwe are so mi. So ma awu welu ga. De talo welu ga. When no way here. Wa gbe kata mo de na we awo pa eya le libie kiku ya ni re wo na ku. Ni emi ke na mo wa gbe gbe ni. O ya yi ere nu kana mi a. Mata na ibu gbe no. Na yo supa. Ari e ma wa ro pa. Kata ma we de. Ona ya le ni ya ku re ni. Ku ya di na wari Imayaji. Wari wo pano oge wa we do wa wari imayaji. Mama lare wa o ma ro no so ni ya di wa ota. Do ota o wa we wo cho wa ota ma we di na ni o wa.
Jesu ya. Ami ewe sunu daya. Ami ewe ne ma o da. Iwe go. Ke. Ogbi ma gbe o na re ni. Ami ewe ni ma mi eso pa ma lele ruda o sa e ma wenana. Very best. Very best. Wa re ra bi we ra we gweda. Ke na pa. Ikata si mo ni de gbe mi o mi we igbo a. Even if you go, you egbe, it does again. I nama. That a bloody bagger. I sycophant. Baba, you don't go no sir. La ni pe so ko mo ni are to ri ẹnu wa e la abe mo ri wa do ni e ji ya na mi ba bo na awukun no wa gbo bi e ukun no aka sere ya Novia bo okay ya ko ri no mo why get to me you were in the ya ki I will no me you were to me so man no say te wena e bo se novia bo okay pastor say ke ya ko ri no ma be mo ni wa de o kwera me mo ja me e bo ko so re baba wahia wasuwe Ya muere. Me sei de como foi na babana. Pastor,
kwa wele be ade baba na ma wele be ade baba na ma papa ke je oyera omane veni Jesu eu pastor esse o sawe na yo esi me de pastor o sa ke ko bi o sa lo kwa Otoni gere ya emi hia ma ne be ya mi no salu ba ti o wo no so ne tana ya ru du wa ya ke kude nu mi e wa tana mo bo mi o ya le kokin na ka ke we ge anu ke wo na ya mo se ya tana mama ni ma wa ta bi Jesu yore oya mama veni ya tama we babona takabo aniru nda o salo bua no jima ya o mudi ake makeke so panu aniru ma yore oya na wage wage na mo chocho jore dewa ya mawe na go agwa dale oh god oh on okay kuoge ukitaka on bunye women leader era la hermano wa pa que va de dia ele va que wa ka pa desde que da minha bomba eu já da minha bomba baba pasile ni kunyo dele ako mimi goya mo runye gbe
mi wo ni o de gbo pari ya wo mi do wa mo de le ni ade no ke wo ni wa ga ya mo wa aye mi wo ti fo akuwe ari oko wa ari aka mi wo sure ba igba ye na na pa re mi wo no wa wa mi ri o yi to ya wo mu no wa la kuta o wa la ka ya mi no ko bi baba ma no bono ele bose bose no ba de ba Irigwe. Bose. Baba we me wo ni maro. Mi wo wa di we di mi wo. Am bo le ni o salo pa ha no me di ho. Boy mo ge. O ni ka ekita e ba we gbe kita. Ekita. Ekita. E la ko kita pa ke pa. Oya we mi oya we. O ekita di ga. Oya di ga ko ko we ka. Ewa ka mo ka o ni kita. Oh my dear. Oh dear. Ma le ni ya. Oh yeah. Okay. Anyway, na ro wa me na me mi wo kita na ye je gbe wa ka. E o ka le wa na. Uno se ni mana iwa do e ma o. Ni mu ri de kalo tu ku lo yewu. E ke ni la le vela na we na ta wa le e ke ade yo. Se na wa fe obi. E ke na mu amwele le. Ni ka mu na. Velo. Mi. Dosa. Meno. Dosa. Amen. Dosa. Okay, Gba ti o ti gba. Kiya tan yo to mu. Ah. Kiya tan yo to do ni. Ewo. Kiajo. Bose. Kiajo. Uzayajo. Ayo. Ige ya wa so le. Dame o. E po pe gbe yo gbe. Okay. Hello. Pastor. Pastor. Any other swimming in Mena will be at you one. Yeah, what a good one again. Don't do it. Emma, oh, what did Nana will be at the bar? Nana more one when I say that you are one. I'm not doing that. After we go, if you want to, I will be at breaking. I will live very there will be Oh, dale.
era me yakme ego di wiyo kwere ni me yakia aga biege mi no wo wekpe wewo gatete Deuma aga we kwala rege na gie imi gatete Orunye we bi wo gatete ya mu la ekwa ni me waje pa me wa ri o e wada ire poro es claro Wada te wada wa me me wada o soja o soja Ìbàdàn bò wọ́n ní ìjọ yẹ máa ń yẹ̀wò náà ń tọ́ ìṣègùnà Ìbàdàn bò wọ́n ní ọ̀nà máa rí ọ̀pá ìbáàbà sójà ní báàgà lẹ́nu. dọ́mù. ọ̀nà ẹ̀rọ wà lẹ́yìn ẹ̀wọ̀n náà. ìbà èmi nà. nọ́ọ̀mà rí ọ̀nà ní ọ̀pá ọ̀nà máa yà àkókò. àwọn kí bàbá pàṣẹ wọn náà. ẹ̀ wá dà. kí bàbá ní ìmọ̀ ẹ̀ ń wọ̀ yá láti ẹ̀ Give her one egg, you may want over there. Give her any done. Any quiver, eh? The bagger, not food. Nama. But yeah, a good hour. Who you are? Why you want to? Yeah, when I do not button. I'm not buttoning. Ọmọ ìrí ọdọ́ iṣẹ́ ẹwẹ́ báwọ̀. Ìgbà ayé rí tí bẹ̀rẹ̀ pé. Ìdè wá. Oní ìwé pẹ̀lú yóò fi. Wẹ̀rẹ̀ ayé wùnà ìdúgbò nẹ̀. Mẹ̀ ìdúgbò nẹ̀ rí mẹ̀ wùnà náà gbé wọ̀ rí mẹ̀. Mẹ̀ ẹ̀dì bẹ̀rẹ̀ náà ni. Òjò ìdìbò náà yà wọ̀ pé. Ẹ̀dẹ̀ gbé aṣáyé rẹ̀ wò náà. Ina uya ngaka. We akwa le ba wa yi ba ku ya ke ku ba ya ku lo we ajo wa. Ni da fa ye me a ki ba po wa ba me. O wa mu we ba. Makali me go yo so debe debe. We want to my money Purunya no more. Oh, ave ripato no ruwe opo ebudo. You Digo, Barimi, Libia. Ya mi va na mi abu, ya. Ma, ona be kaye. Waji. Be we maka gare do. Aw, mare do. Do iru mana waji, mana wa yabu. Ko. Unu ya wa kwa we wa be we go wa ti lo ni yan wa ta o be do we kita o be do wa ki o be do wa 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 lo na ko temi ni wonu ta awa yo kuta unu awo ba we na wa ye no wa o biri o wa ya e ko we wa wa fi biri e de ni mo be kita na Ìmọ̀ ẹjọ́ àtẹ̀tí rẹ̀ rẹ̀ o.
Diga. Why do you because na we wana wa egedegbe di mewe wa gai na we wana di mana na o ka ku na ba we egbe na mo to wa egedegbe agba o agba gai Bwana na we majere bu bana ko si ko salo afia ngbo nya ma gbero manisi ko salo bo ase na èmi ya fẹ́fẹ́fẹ́ ni màrírí dẹ́kun ra ni màrin ànúrí gbímọ̀ ọwọ́ àhùn wọn. Kèmí kí ni mi rí ìgbẹ̀gbẹ̀ nìyàn èyí àwa. Ìmọ̀ mi tẹ́tí mi àṣà ìrè yẹ́rù rè yà sùn wẹ̀. Mẹ bọ́ alẹ́ ni. Wọ́n wá dìbò mi. Ìdùgbàdùgbà lọ ni ìdùgbàdùgbà lọ ni. Kọ́ bí ẹ fẹ́ pè nínú wa ní ẹ̀bẹ̀ òwe olùgbùkà wọ̀sà ọwọ́ àrí ẹ̀mẹ̀ o. Ìsá o. Ògùn mi ẹ̀rọ dọ́rọ̀ sókè èrè ọ̀wà ká. Ilé ó sọ lẹ́bẹ̀rẹ̀. Èmọ̀ náà yọ̀ mọ̀ náà dọ́ àbókè. Ọmọ ìbẹ̀lẹ̀. Òwúlà. Fíjate. La red. ¿Qué pasa ahora? La red, yo no tomo la red. Reverend, ọbụ na wanye nwere ego era dịwasịla ụgbọ mmiri bụrọsaki era n'ụsa ịdagụ sẹ́lẹ̀ ní àgbẹ̀ wà ìgbàkà bọ́ ma wẹ́ mi gbùmọ̀ ṣùgbọ́n ìyá kẹta wò ló sàlẹ̀ ègbó sàlẹ̀ àṣẹ sàáwọ̀ lẹ́yìn ká tẹ̀lé ìwé ní kú ẹ̀ka ṣẹ́wọ́ ní ká gbẹ́lẹ̀ mọ́ ilé irun ṣúlẹ̀ mọ́ irun ìgbẹ́rù bí alẹ́ irun sálọ́bà ọmọ ọmọ ọ̀rọ̀ ẹ̀ Doria fue buena, ¿no? Ah, pues fue bueno, ya que. Lulo no ro no. Ne bose ze dia lo ke mi wo we pastor yi ti e bose ga lo. Ya, era we raba. Me mi ba we na fi kwa le kena. Awara ba mi na mi o ya nese. Ah, o kana ya fi ja na fwa. Pe we ko gbin won. Nda yan la ko so na mi o ka ni aka o. Akwekwe mi. Agbo ni sai. O ya gbin won. Na ya mi wo ogin akwekwe ni. Ama be logun e ni ko na meze ke ba lo ya no ni amure yo no fi no gbin won. Why when ni sai? Ama me ro ni ya ge. Emi ma gbo gun wo ku la wa. Beni Jesu. Beni Jesu. Wa ya pepepe. Ofu gbegbu waro we etino nyama. O salopo akin ari akin agbenu wa ya fefe ni a. Wa ya wa mi o no wa nerun. So ma wa nerun do salopo a. Keri no igbegbe no ile dagun wa. Do salopo a kon ya jere na. Wa nerun gbegbu wa. O salopo anu wa fani a kidobo wa li ame. Wa mi o no wa nerun. Wa ka bo mi o. Biji ma mi o. Mimiao, who does see no me wapa? Oh, of me post a look back one. Oh, Jehovah. Oh, Papa, eh, my hair to Walla one. Those are no back here on Anua. What? What are you? Egbe bala ha mo sabe se. Egbe bala ka me o sabe se.
Egbe bala ka mo sa o se. Wa nenu. Wa ya nenu, wa nenu. In Jesus name. Bati ona bati. Egbe bala ka mo sa o se ati. Egbe bala ka mo sa o se. Egbe bala ka mo sa o se. Egbe bala ka mo sa o se. Egbe bala ka mo sa. Ọma wo so pa ezo wa mi ezo ito ezo ọba owi kan se ọba se e na za ọba mi na e kan se re ba bezo na da de ke na bezo na da de ke ge gbe bala ka mi os so ni o ku ba You do give I know. You don't give I know. Forgive I know. Forgive I know. Is I wouldn't have a bad case. He goes down with the zone. Is he go? Is he go? No. It's he go. No go. Is he go? If you what? I don't know. And then who do? That's here. The milk tea here. Beni Jesu, wa nenu mo papa tu wa e, se gbe pala ka me dare. Baba, pastor. O salou poirier mame baba na we. Oh, first bank do ye. Oh. We. Shontoronto. Awo wari oku ba wa. Oh, Shontoronto jamne. Oh, bro mini ye. O salou poirier mame baba na ni we. We. We oyigo oma okwo wagba mi mueme begeso bebi no ya keme igo owonya oyonya o check caraba to grow the joy you test am the joy no check caraba oh gida para the joy oh emwe papa Joshua yi baba na ni a oh first back do yi o salo bua were ka ma we o wo ni nuwe o igba mi so no keme go ni o e kweva o ma o e kweva dan one of team aze we ti e video so ma e bible ahin ata owo me kweva ni da ko class alo bua ya je ya Papa na vedi mi tamu o woni ru den so mi mo emenu wara me wana to asi mi je mi go ne si no la dia ban si no saka e ban si no saka e ban bingo de doyi ona do mu eme we be la go diko no kwa ni ya mo so iko salobua osenia eni Jesu tu ya mi me fa ìdí owó ọba nù. ìdí owó ọba nù. Fámi ọ̀rẹ́ kó. Ọba méjìlá. Akọ̀pọ̀ ẹ̀nà ìgbọ̀n sí ló máa bẹ̀rẹ̀ yẹn. Wọ́n sùn. Gí kẹ́kẹ́ yóò. Èsì kẹ́kẹ́ yóò. Ó sẹ̀ gé lórí kẹ́kẹ́ àti gbẹ̀gbẹ́. Èyí ló kẹ́kẹ́ yìí. Ekiro. Ello, wakana mende. Reverend. Ah, como salo bo barenia. Oda sagi wosuno mai. O salo bo mu were Reverend. Wosuno. Dan yo ipata ma wa wo yaji. Ipata ma we yaji. We ge mi pa oto. My God. Benahi.
Okay. I'm a piano. Oh, your book. Morevona. Notice ye. Ni vie bona mana teoni ya warere on savait. No ga si vie bona yuwe otosare. Papa na nia. Osa. Osa lo boa na ido. Dori o bo kan. Osa. Ona yo bo kan. Èmi no kiante yago owo sagina me viole. Ah, como ça? É padrão. Eu tinha sabero. É. O salami uma fã. Onde a dele minha fã. Era motivação, né? Ona na mão. Que na cá. O que Jesus que. Ah. Ona viole eu ona ia te ya. Fica mais primeira ya. Ona. Não é na TV que vai que vem ia até o aqui. Wa bele yo mani wo. Ba ti we. Dosa ti le. Magari ni we ni. Dosa. Dosa. O alele dosa. Sa wo we no. Ale mani riba e ba mi awi. Eba. Oh, e a do meu Oyosa. E a bolsa de no salão boato no dia da Awak dona ya? Yo ima de vaso. Awak de no mo pa en mamu ya. Ade. Ya su. Ya su. No, aruwa. Aruwa. Ani. Como tá? Viu? Sabe de baú. Até agora não é mais guerro. O que é o gore na? Aí o que é murpa, o mana. A murpa eu vou murpa, mas é madam. Ko. Alu play di gare bana ga pa na minya u. Alu ye ko tama mai no. Minya u minya de. Ya do de kan bi. Ya do agwede kan. Alu ko to yu kala ba yu obo. Eu e kan we kini. We me wo sa ma like sa ma we mu. Ni ya do kina. Da yo ye ge kino ye go wo ya gwa lo so pon me so ga iri ye ne. Ye do la yo do sa re mo. Ama ke kini ha. Ye ge ki go we no. Mo ga amuru pa we. Ele não é que é muito papolo ah. O apolo. É que aquele não que vai bem na rua ya. Bom não. Mesmo não vai polo cena. Tô que maiaji, maiaji, que uma maiaji, maiaji. O que é daqui vai ver que tu aí. É que já propa. Ale bogaria fé. Que acaba de cá fora é. Iya gele be mo fo. Ayi kala ba so ma mi na dia ki bie. Ta ba wo na ga wo na. Ta ba wo na mu gbe na. Ama we ma po ma bu egun aderi o. Ana we no ati ebi no ebe na wa e o. E ba to. Ibe wo ni we je me. Wo ebe no wa e wo. Ya yi we de. Ama ya mo na ya bu ye so ma we we. No we na keke ana di keke. Ya muere. Carabato, no poto, rompo cochete, dantoro, poto, poto, ringo de doggy, poto. Nossa, irmã meu, como é que eu vou fugir na mama na puta? Mama acabou de ir na mama. Olha que ele vai ter, vai todo mundo indo na rua.
yẹ kó ẹ̀mí ló ẹ̀mí wá mi ẹ̀. ẹ pọ̀ pọ̀ wà ní kí wíwá dán nìyí. wá sí o ọ̀dà yìí mọ́. ọ̀bẹ pàtàkì ariwo ga rẹ̀ mọ́. ìrè ìjọba náà máa wákẹ́ wọ́n ó pẹ́rẹ́ wò náà ìmọ̀ àwọn ẹ̀yẹ oyún parí má ni màá yálé ẹ̀. ẹ o mọ ni wọ́n ti sá mo ní làwọn ẹgbẹ́ lè gbé náà. ọmọ agbada kó ẹgbẹ́ ẹ o ní àmúrùpọ̀ mẹ́ta náà mẹ́tọ́ ni àmọ̀ wa wà ọwọ́ bàyẹ̀ o pásítọ̀ ayé wo gàrẹ́ o. Atẹ̀tẹ̀ wí yín ko, eléré ọ̀bẹ yà, ẹ wo ti wí ló pè, ní mẹ́mẹ́ yá kíá. Àkàwé mi náà ń wọ pépépé wẹ́wọ́. Egbe mara ya. Pastor rin ya jìbọn sínú. Pastor rin ya, ẹ ó kà. Bàbá náà nìyà, òru mà, ẹ ó kí náà. Àdéhùn ọ̀hún ìdìrọ̀ fún wa. Ìmọ̀ bọ̀ ẹ̀ wò wọ́n kẹ́ náà tó. Ìjẹ́ ti yọ ìnà tó ń tó. Inú kọ́ yọ ẹ̀kọ́. Egbe mara wẹ̀. Ọ̀tọ́ náà. Wọ́n súnú ẹ. Bọ́kì wọ́n wà yìí. Pásítọ̀ mẹ́kọ̀ rẹ̀. Pásítọ̀ mẹ́kọ̀ rẹ̀. Ọ̀nà táyì. Pásítọ̀ sẹ́yìn mẹ́kọ̀ rẹ̀. Who does it know me one fan? Ọmọnyá kọ́ ló lẹ́. Ìjésù kàtà ẹ̀wù màyára mi náà sẹ́ni náà. Màyáka mi náà sọ̀rí yẹn. Mọ́ ọ́nà ni à. Màá ẹ̀ lè wé náà yẹ sẹ́ni bá sọ. Màmá kò lọ yẹn. Oh, Damio. Wage jivi wa jive di o. Eso ọdún nana ibi wa na mama e so. Reverend. Oh. O salo ba we se hure ku bare ni. Ko ma ye mana. Ke reverend e pope boy ye ma. Madam, Jésù, ọ̀gá ìwé màá mi náà sọ rí yẹn ni. Jésù ká mi náà sẹ́ni náà. Yẹ aka ẹ̀ mú gbogbo. Ujẹ́ rẹ̀ Peter, ujẹ́ rẹ̀ Paul, owó bẹ̀ náà wọ́n ẹ̀. Ebi ọ̀rẹ́ ìtàwé sẹ́dọ̀ wọ́n máa nínú ẹ̀pọ̀ rí yẹn. Ànàwọ̀. Ẹ̀wọ̀ mamuda. Kwama mo kala. Ana abi oporo. Ana. Obi ebo na. Pastor na dogi han ro na hina. Fakare. Edo keri e. Ana gbe ayo na re. O re. Pastor bi abana. Edo me ko. Uswesu na neru. Yo bi ayo pastor na yaki. Yo na. Amado. Ona gbe ni ba. Rompo shekara ba topo. Bagara pastor. It's a cookies. Who are good? I will slaughter you now. Big boy. Follow me now. Follow me. Come here. I pass away. Yeah, who are good? It's a cookies. Follow me. Okay, ya koru ine no ma. Why get to me? You were me nevi yaki. I went no me you quit to me so man no setting winner. Salume, tiga como Jesus, tiga luego.
Ega. Iye. Bago na wa wo meteme. Ega buye me. No you go me. Ya school. Owe ma ya ke kan yene. E die me ega me na wa du pa no mo bo. Ma die me wa yo me na. Ma ye school. Ka so de la jongo ya. That is my student. When his mates are in the class. Very good. It is finished. Get back there. I just dodged that teacher. I don't make him about I want to go to school again. No 1 year. No. What are you doing here? I'll make sure I do you personally. Come here. See, imagine. What kind of student are you? Eh? I'm taking to your father. Come here. Follow me. Are you mad? Follow me. Come here. I shouldn't be smoking. Where's your hand? Are you mad? I hope you will be there too. Shut up, man! Shut up! Good afternoon. Good afternoon. Are you the father of this stupid boy? Oveno. Oveno? Yes. Oveno. Good. Yeah. What is this? What are you? It's a Gabriel Sana. Oh boy. How? The boy you call your son. He why the class? I think. The guy has seen a completed duty. Who will you say cigar? Who will you say cigar? It was a bad guy. A cigar will you say? It's all right. Larry. Eh, pareil. No, I'm man, you are. I am very good. Mudane, my brother, Mudane, sir. Karata Ori. Unije, Ogwe. Onya. Go to Pamawe. EJ is a foolish and stupid woman. All that of you, oh, Hannah, boy. EJ, every day when they went again, or Yahoo, he made a school no yard tip. When you get another way in the Uni, another way in the Mediterranean no Yahoo school, or see on our sister gas. If I any time I am a very well disciplined man. To the core. Onya. Me wa mi da e mo tele go egbegun. Yes. Ikwefor. You know when you pa no sunu ni wa tamawe. Iye is another foolish person. Onya. Karata lo ye. Benu mi na I'm a disciplined man. Very disciplined. But no problem. No responsible man. No one about what's over. How we want you here? I don't know. Did I know the problem? Honor. Okay, Larry. Ateka. Where? Lawa.
Wait, Lava, I'll take her. It's all right. You got cash you, idiot. What do you want? Why you what? Why do you have who made it to tell you what? Because I am a disciplined man. A very disciplined man. He's useless, very useless. Go and meet your useless and nonsense mother. Here, take her, boy. Here, take her. Let her come here. Yeah. Get no more. Let no more than most of the people. So I have disgraced my school. Everything disgraced me because Unye Emma. This time Unye no or go more than most of the people. Or not really. Oh, useless. Baba useless. Oh, whatever. Baba useless. How na even not there? I'm a fellow. Why useless? Why useless, woman? Useless. No, I'm not ready. Everything to you. For me, pick the child, pick everything. I'm free. I'm free. Yes. Yes. Money can you see what do a mass when? You go buy a Daniel. Only say, well, I'm not daddy, man. You're not my daddy, man. Near you, Rowie. Lao. Near what I wrote you, Mena. Oh, Lao, in the million of Bagay, I know my do that. Na couldn't there, I want your man diary, eh, Matan. Who you were Pologbu? Who you were Pologbe? Pologbe? Wama. Why no sooner than then? What's Igi warowa. Igi yege. Owiwe tisa. Ina wa ya na abu elade. Ina we mi ogodi sununa. Nunda. Aegege mie. Etisa gbon amedobe. Ogboma. Owa so wa me we gimnomewu. As a discipline man, they will be no yegbe. Get me. Ofia pataki. Nae, bebo, niki, wame. Now are you in them? You know what? Send them out of the house. You know what? You're not yeggy. Not yeggy. No, I thought I could hear with them. What do I need to say? Ezo mayarema. Utema tamawe na leta. Ekuzi papa no ye ezinyo. Because mata mami mama ne no weta o mata na ma mo boss we. Iya ni kaina. No we wa ge ni ose we. Nda o we iri omo uri egiye na okoko mo no e. Ni ke na danyo lele ada mo dere.
Eyi wẹ ka ye. Mata ni wọ́n mi ta ma wẹ̀ náà. Mata wẹ̀ ta mi. Mata ẹ̀ ta ma wẹ̀. Owó ẹsẹ̀. Mata ẹ̀ ta ma wẹ̀. Owó ẹsẹ̀ ọma. Jíga ẹ̀ dà yàn. Upa o, umapa. Ọdún mata ni wọ́n akata. Nda òkú ni usọ́sẹ̀ ni lè wẹ̀ náà. Anyẹ́rẹ̀ ọ̀hún ọ̀gẹ́. Ọma wà wẹ̀sẹ̀. Ìyá pa. Ẹ̀dọ́gbẹ́ èmi náà sọ̀rọ̀ àbọ̀. Ọkà sọ. A ní ẹ̀ nẹ́nẹ́ mi nà rọ̀ nánà kàná. Dẹ́nu ẹ̀wẹ̀ dẹ́, ẹ̀wẹ̀ wọn. Wẹ̀yí kò wẹ̀ dẹ́. Ọma. Wà á ṣe wá àtàwẹ̀. Òwe wọn. Wọ́n á dọ̀ sẹ́yìn wọ́n á dáadáa níbi ẹ̀yọ́. Kábẹ́ jàmátà. Níbi ẹ̀yọ́. Ọ̀mọ́nì. Ọmọnì. Akọ ọmọnì ka mẹ mọni gbàgbẹ ọjọ tí ẹ wúlò wọbí ọ. Bẹ́ẹ̀ wà bí ẹ. Ẹ tún àkàbí ọjọ́ mọni. Mẹ́rẹ̀. Ẹ tún àkàbí ọjọ́ mọni. Ọmọ akọ ẹ wá akọ mọni wúwẹ ẹ lùkà yìí. Ìjẹ́ rẹ̀ ìyá tó lé dáadáa níbi ẹ̀. Wọ́n sọ̀sẹ̀ lẹ́bi ọgẹ́ bọ̀. Ike ìlúwà. Ọmọ akẹ́
Boya di wa. Wa wa pon. Apo wa na. Aja ke na ka. Make e ka lu we. Eh me we. Lo le ti kele bo. Na te ona be. We. Aya. Me what you e lo ko we because egbe ma manu ene. Very because yeah When met you were bad. Everybody you wear young you wear school this and what was a cigar when we twins and we are can mess as you were when I'm going to make out when what's up this is here George Ateka erari ori we gun nene awu ye school ye school oma we ye school na ni we ta mi me awu mu no pa lo we ke anu ya me ikaka me la me ne te wota mu we ta me we makali ta me we ko to kan we Toma we condoto que hawe. We condoto que hawe. Condoto. Condoto. No ya tu que jevari. Nu i dogo mejo. I digo wadi. Ya ba o ya se we ayu ana. Ma digo wa. Mi la o ma jo hawo. Ma digo wadi. Ma gwo na to ape. Ma digo wadi. Tega, when you wa o dari wa we. Bi am be school. No ye school, kake wa no ye. No we no we ko to the difference no law. Una mota. O ma we ko to na ya. Yeah. Udia. Toni meme. O we ko to na ya. O ma. Ya ye we ni ye we adi o ko tene.
na ne makaliki no ya wa na dole imoto ye udo ta ma lewe ohun na o ta lo gbere o du kun no utama ne iwe makaliki ko to hia we ta ne wa o me yi we se wa ni ne ni we se wa ni ne o to mi ya we oji wọ́n ní wáyà lẹ́sẹ̀ lọ́nà wẹ̀ ẹ̀yìn ọ̀fẹ́ ìlú gbọ́rí náà ni dẹ́ẹ̀nì wọn náà tẹ́ gẹ́gẹ́ bí ọtẹ́ tó dá ìyá ìyàlọ́ ní wọn náà yà fẹ́ náà gbé ìyé mi yà gbé ṣùgbọ́n lọ́nà ọgọ́rin náà nana ni náà ìwé máa mi yẹ ìgbà ìwé máa mi yẹ fún ẹ ẹsẹ̀ ti serious lọ. ìyá mi bá wọ tẹ́lẹ̀ ìyá mi bá wọ wẹ́sẹ̀ lọ́sẹ̀ pẹ̀lẹ́ lọ́sẹ̀. Dari wọn tabi mo gbé wá wẹ̀ lọ́sẹ̀ tí mo ààrẹ wọn náà a rí ilé tí ó ìjẹ́ká ìran tó wáyé àpẹẹrẹ wọn náà lò lọ́dọ̀ wáyé ìyẹn náà lè lò lọ́dọ̀ náà bẹ́ẹ̀ náà ó wá rí ilé ẹ̀yẹ náà ó máa náà rí ilé ẹ̀yẹ náà ó gbà wáyé ikú ẹ̀fọ́ náà wọn ọ̀tí wọn tó dára ọ̀yá ẹ̀rọ ìwà ìdílé ni màá tẹ́ báyìí mọ́lẹ́wẹ̀ nípa ènìyàn bẹ́ẹ̀ rọ̀ ní kí á rò wọ́n yà wọ́n gbéra ìyẹ̀bọ́n náà tí lọ́wọ́ àmọ́ wà fún márùn ún máa lọ yá yìí ìgbógbó mẹ́yà abẹ́ àpárẹ̀wọ̀n nùgbọ́n ti rí ìbòsẹ̀rẹ̀ ọ̀rẹ́ wọn wáyá wàdí ó dé bàrẹ̀ yìí nù wọn náà kó wà tó àbúrò wà tó sọ̀kùn náà wéré ni wọ́n wà tó wọn mú náà wọ́n àgbọ̀ṣẹ̀ wọ́n àrùn ẹ̀sáyọ̀ wọ́n àbíjà ayé bíi owó èèyàn yàtọ̀ mẹ́lẹ́ àwọn yàtọ̀ yíyọ yàtọ̀ mẹ́ra yàtọ̀ ẹ̀bùrẹ́ yà fẹ́ẹ́fẹ́ náà má sa àkàbà ẹ̀fìn ọ̀sọ́ fi hàn ọ̀sẹ̀ náà ẹ̀jọ̀ ọ̀dẹ́ o àwọn sì náà tó bẹ́ẹ̀ lè rí àlùjẹ́ wa lè rí àlùjẹ́ kó wà bí kí ọ̀sẹ̀ náà yóò pàṣẹ ní àbí alẹ́ léwu pàtó àgbọ̀nà pẹ̀wọ́ pàtó àgbọ̀nà mẹ́ pẹ̀wọ́ ó gé bá wẹ́dá wa kó wa mà mà yá àtọ́ mà ń pẹ̀wọ́ tó bá àtọ́ pẹ̀wọ́ ọ̀kẹ́ bá lè wá pé wọ́n ti má jọ gbogbo náà ṣẹ́gbẹ́ wọ́n ló dé gbá gidi òkè ẹ̀wẹ̀ náà wọ́n ẹ̀rẹ́ náà tẹ́lẹ̀ ẹ̀rẹ́ kiri yọ̀wọ̀ Akara Anye kola yote ẹkọ ní ọmọ náà ìwọ náà láti ẹkọ ní bẹ́ẹ̀ di olú ọmọ náà wà mẹyà ẹgbẹ o ọmọ náà rédíò fún ọmọ náà bẹ́ẹ̀ wà náà ọkọ náà máa wọ wà wọn náà kó yàtọ̀ kó yàtọ̀ kó yàtọ̀ kó wọn bí ọbẹ ayé mi náà ká ẹgbẹ tí mi lè yà wọn tó ọgbà náà bí ẹni ẹjọ ọ̀run náà wáyé ẹjọ yìí jẹ ló wà lọ́wọ́ wáyé lẹ́tọ́ lọ́nà ẹ̀jẹ̀ ní wọ́n yẹ bí wọ́n kú kàmá bí ọmọ rí wáyé lọ́kẹ́ yà á yọ̀ dá ẹ̀dá bí wọ́n bá tó ká mi náà wà wáyé ọdún lọ́bí náà. wọ́n lè náà tẹ́lẹ̀ wọ́n
Friday, well, I'll be getting now. I did the money, no, finish it. Then, what am I? 2-5, I have here. So, blood down. Don't have it when I start the motor. Let us do it. 10 bets, no, I'll be. So, I check for people. Okay. Was what the blocks in the lecture, they want to contact you. Now, do this one. It's Spana go. Okay. Well, okay. But yeah, you're too well. Because it does there or is it one? Yeah, we don't go in there. Huh? What's it? We found them and here. So, what get. Ready? Jana gona na wa rage gona ko ni ari ni dede cause we wa ya we na me wa we so fani wa mo yin we be ni je go tin wa ye gun fani wa ya ani ga yi wo mo no mo yin tin we wa mo wa wa we si ga ya so arrange so that ga no yo ma kire ko ya ta olókun o láre wáwù dẹ gẹ́gẹ́ àríkẹ competition for every motor ni where I drop it at the top gẹ́gẹ́ Ni muna hili kapita na kwa wa kidogo ya hadi
Umameli na hewe. Tena henige ya umigo tuta. Agbona we. Wa meni a ede no do gbebe. O tena ri ewe gun me. Yitu. Na gige na ni o we ri we emi no ma o be emi na give ma. Awe na be do eni awe are mi gun na give mi. Ege ni da ma mi gun na wa go. Ege na ni a gun na ro we ri no ta. Ipa ibere na ya wa we metene. Ó wá wé sọ̀dọ̀ náà wé náà ta. Wọ́n rí ẹbí ayé àárín ní wà wé ẹbí náà gbọ̀ méjì ẹ̀. Ìmẹ̀ kí ọgbọ̀n wẹ̀ náà ni ọ̀tún náà ìwé gùn wẹ̀. Ṣùgbọ́n àìní ẹgbẹ́ gbọ́ ìwé ìwé ìṣòwò wọ̀ ni wà wé ẹbí náà gbọ̀ méjì ẹ̀. Máa sábà náà wọ́n gbẹ̀gbẹ̀ gùn máa ya. Ìwọ̀n náà mú bọ́ ẹbí rọ̀ ni. Gbọ́ ìwọ̀n náà bẹ̀rẹ̀ wá kú ẹ̀. Yà kọ́ yà má lè jẹ́ kí ẹ̀ Then they continue with Nana. Now they why finish any. What why don't have a don't marry very. I go this one. No more. So, you go out here, man. Why 800 naira me? Yeah, you come and be contact here. How? Kwara. They have a mechanic in our women. Where is the conductor? And we want to mass and the conductor. We are the conductor. We are with a little bit. I said to say, I will conduct. I said to us. What's the Kakabo? Eh, middle. Yeah, I'm winner. Okay. Stop. Barak Ringo, Barak. Move, Barak. Barak Ringo, Barak Ringo, Barak Ringo. Barak Ringo. Barak Ringo. The head of Padero, ye. After we go to where I have, we want to know, may have to call you. We have to call him, Abby. The may ask you the way I have. Oh, I say, Barak, one money, may I have you the way I have. You make a plan of new promises. Emata, go also part of one way. If I did last Cassani. Okay, I would be asked here. I'm a tip. Ringo, don't let me as a Gano, Larry Gagan, I want to qualify. Your wish is my command now. I will have my head with it. Eto ni gana. Ani gana. Moya. Tell you. Eto gana. Oh bebe. Oyi. Oh we wa.
no. Yeah, no, I know. Madam, you just 6 to 6. Yes. 6 to 6 days. Yeah, give me 4 6 to 6. One fish. Papa, why are you on the phone? Man. So go ahead. Yeah, me ya for go I ain't. Huh? I better quick go. I don't have quick go. I be serious. Yeah, man, Ebana, yeah, quack. The Bella can't die, boy. Yeah, I want to put them with you. Where's it? When you better go back, where did you live? Where were they? Hey, I don't know 6 to 6. Yeah, I'm going to go on your work. Amigo, where say? Oh, say, you talk. Hey, you walk on a video. Huh? What will we go and say? Where did you do that? Yeah, I would have a baby. Where did you matter? I'm worried. What's the matter? your mom? I'm on my own. But I got free fish. Don't mind buy it. I'm not going to put it on. You mean? I could not go. I go near it. How do you mean? I will take you. Why put on here? Oh, I didn't know. I didn't know. I'm not going to go. I don't why here. Abi? Yeah. You disappointed where you what's it? Okay, I hear it on net TV. The map, we are working canoe. What is the day? Okay, the day, we are the Agades. We are Sagades. Okay, Bani Ariadra. Kadra Bana, we are the Regan. On your Nigeria country. We are Kilega Bana, we are the Agda. Agdan with Mena on the Morocco Connection House. We are Sivani, suspended. The matter. He are you, if I ignore you alone. Don't let be that talk about okay. The matter. Yeah. Let me not put on now. Yeah, Darina. Darina. My baby was there now. The matter. Yeah. My baby, where the guy? Ọ̀sẹ̀ lọ́tọ́ bí àtẹ́rì gbogbo rẹ̀ ọmọ ọmọdégún rẹ̀ ọ́nà ọ̀sẹ̀ bẹ̀ náà dé ọ̀nà ìbẹ̀rẹ̀ gbogbo kẹtì. Wọ́n bẹ̀rẹ̀. Àjẹ́rì bàbá. Wọ́n wúri. Kọ́ yìí mọ̀. Wà kọ́. Ó lọ kárí àwẹ̀ bọ̀. Iye ẹ̀mí náà wọ́wọ́ yìí nù. Káyé ẹ̀dùn wọn náà ẹ̀jẹ̀ náà yà bìí ní tọ́gbọ̀n. Wọ́n nu gbẹ̀rẹ̀ yàgbọ̀n. Kí àwẹ̀ bọ̀ ní àlọ́tọ̀ yọ ní àná yà wúlò yẹsẹ̀ náà wọ́wọ́ ń ẹ̀kẹ́ lórí. Uya wa yeri ya so wa yeri wa so mo na dẹ́rù ni yà sọ yìí wa yeri me ọbọ mẹ́kú ẹ gájọ́ là ìhàn ilé rẹ̀ yà sọ lọ gbẹ́yọ̀ náà dẹ́ yẹsẹ̀ èdè náà pàwọ́. èdè ta èdè yóò sọ ẹ èdè yóò sọ ẹ ẹ̀wọ̀n náà wọ́n náà ṣe ẹ̀ mẹ́ ẹ̀ sọ̀dọ̀ à wa yeri sọ Wow. Búrẹ́kẹ̀ ní kọ́jì wọn náà. Èyí rẹ̀ dọ́ látíán. Àfíà fún wa. Àfíà fún wa. Ní fíàfọ́.
ye fia fo ya gamero nyane do ga yeri pelate la o da fo e ko ta mo we yen lo tari e we bu amata mane o iya we Amakele tamane. Ewe o me. Yi ya dia to ke ma we. Amakele tamane. Amatamane. Mata mo yeke. O. Ama. Kage. Na kwema. Yadie akeno seto e police seto agbe seto e afe nekero ike ye ni wa nguna na fina bina ya wo emeneteme ha ya fe na to ni awa ye wo ya ye wo Ije kele kama ne ko kujo we e mata teka e tu bi ale si mi aye na e tu bi ale na ile fi we Irianta wo ime wo kina ya wa le si na ya fe ha let's say bana kina bi kuna piano letabi o ile so ya ye mata gari tama we obun gberi won ona lo gbe ogbe do ta fi ele eri opare obodo machine ere no pata we do ta fi pare obodo machine ere iko le gbe eri e tan we da me iwa tama we ya o ko ba ni ele de do ta fi pa ma ise ere enu to mu e ki juere ido asuse kian ki me komo o ba re yo o e pe yan ri eri wa tama we wa wa e gere wa ko tama me ya we wa ko we nu awu me we ko wu me eri yo ni itama we ne Who is there coming? Who is there? Are they come inside? I'm just going to that was me. Oh, yeah. Okay. You will now wait back out. Why running now? Ogida, Barak, then Ring Road. Anyway, go here also. Where you now? Well, permanent motor in my fee. Hand over Bosu if you're not Bosu if you're not. No, you soon on the way, good in a semana is one semester. No care is penny. Now, where I am, that you will lay area with you. Come on, you are where 3 days, 3 nights. I can 3 days, 3 nights. Focus with dog. No one will do it. There we desert. There we Morocco. Where we are in Morocco. You might never one like that way. You will say, we go. Everybody, you know, I can't wait. Maybe do go at least usawo cinema ya fa back yan net we yere na ge mana ye gie ma ye school ya we ye ni ya fe do go we body ya ye we kini ku ya de nu la wo ya wa do ka bo yin awe nu la wo nu gwa le go ri me ni ya yore ne ya osa ime go ri o e na ime go patake o bo me won go bo me boss ni fi hand over e fi go so le fi na ko le fi oni. So at least even the many dinner is 500,000. My can't be going here now. They want to go boss, and they will be a boss 500,000 naira. What will Tabanya when you where you? I am the in Orevani where you know one told me I'm meeting you when you are as a guarantee error. So at least we're in my way, Mana one day. In my school, in my quality, the big guy. I will be video. What's the way to have you? Where are you? Where would you are Krishna? Why you learn this? Video. At least, I will not be one of the bad ones. So I'm going to yes, you also buy a single. Oh, maybe see where I was from back. We're going to be my bad. I use about 1 glass something. Once I will maybe check it.
ẹni náà ṣe ni agbóyọ lẹ́yìn ìwẹ̀ ìyẹ́ra àbí. Iyasẹ̀rẹ̀ oh baba tó wá tọ́ sọ́dọ̀ ọ̀nà ọ̀tá. àti wàá bìnrin àwọn gbẹ̀dẹ̀ that's my account officer. Okay. You cash you the money. Wọ́n ṣe bàbá wọ́n ṣe ẹkùn yẹn yẹn ṣe ẹ̀yà wí. Wọ́n ṣe bàbá wọ́n tọ́ ọmọ o yóò sáà. Prophet, no do do no. Ewu àti rí mọ. Ododo. Damo. Damo. Ododo. Damo. Adọ́pẹ́ o, prophet. Ododo. My prophet. My prophet. Mado. Don't for prophet. Don't Oh, Simona ke Maria ere. Imuna papa ya na muna. My prophet, what talk for him? Gbogbo ìbùkún ni à, kọ́ ìbùkún, gbogbo ìbùkún pàdé, gbogbo ìbùkún. Ọmọ náà kí a gbé bodò ẹ̀kú. Bàbá. Ìmáwédu dìgbò ẹ̀gbẹ̀ mi. Òṣèlú dájọ́ pa ẹ̀yà dìgbò ẹ̀ náà. Ọmọ náà kí a gbé bodò ẹ̀kú ṣùgbọ́n àti dọ̀nà yóò wà dé. Sokma ọ̀gá ẹgbú wáyé ṣe ẹ̀dẹ̀gá ni yàtà ọ̀ ẹgbú wáyé ṣe ẹni wá ti àtìkà. Ẹ̀rọ dáná dábàá gbẹ́gbẹ́ àdàbà bá. Ebi ọ̀pẹ lọ ebe wẹ́sù ọ̀bọ̀dẹ̀. Yàrá prophet. Wà tó pé sọ. Ọjọ́ ìwé ọjọ́ òdùbọ̀ gbímọ̀ yẹ̀ sí la ọ̀ka wẹ́ni nínú ọkùnrin mọ mi yà gbẹ ọ̀kan. Ìnáwó ló bí ọmọ. Yà gbẹ ọ̀kan. Wà tó pé. Edan dama wẹ́nu bí àtàlàpá ní ìgbè ṣùgbọ́n àbọ̀pá ìdí ọ̀nà yà mọ ẹwẹ́ nẹ́gẹ́sẹ̀ tí ń yó. Edunu wà náà ẹ̀wà ọ̀rọ̀ àjò náà ju wà lè ṣùgbọ́n àpò wáyé sí ládẹ́kọ̀. Ọmọ wa ti wá. Di oru ewu mi wọ̀n bọ̀ ọ̀dà ọmọ ẹ̀ wà mí náà mìíràn. Mais ma camme vous asojo we adi vanity and you are there ne white. Me I come go you believe me, but you know what, it's just the truth because you have spoken your mind. I try but don't try to. I try For what is it? Come on, where so they stay away from coming. Wow, don't we have the webo? The webo but to feel home with you. Ah, you are. You go where ni. You go where to with you go wa pa ni na. Hey, the man is about me to go. Let's go. Go back here. Forget. Don't let go. Go. You want huh? What God has joined together, let no man put asunder. I think I forget that. I tell you. No. Man. Because I want someone that party for them. What would I do? I don't. Prophet na ya Rene, how you do me? Eh, ma. How you do me? Ọ̀sọ́sọ̀ ẹ̀rọ tẹ́lẹ̀ ẹ̀kẹ́lẹ̀ yàtọ̀ ta gbẹ̀lẹ̀ ní gbọ́. Ilé ìdíkọ̀ mi ẹsẹ̀ ló mẹ̀. Iṣẹ́ tí kò wọ́n yẹ. Èyí rẹ̀ bá. Ọ̀sọ̀rọ̀ ẹ̀ bá kí ẹ̀ ìwé ìnana ìtàlẹ̀ mẹ́rọ̀ ìmọ̀ ọ́nà ìṣẹ́ ìtàlẹ̀ mẹ́rọ̀. Mẹ́rin ni ẹ̀yà sí ẹ̀yà sí ẹ̀. Ilé àwọn olùwé bá ọ̀dọ́ ìyẹ́ ìbòdì àmì èrèsùn ìtàlẹ̀ mẹ́rọ̀ ìwé ìnẹ̀wé ìnẹ̀nẹ̀. Wọ́n ní ìbẹ̀rẹ̀ kẹsẹ̀ ìtàlẹ̀ mẹ́rọ̀. Ọmọ bá kíá. Ẹ̀kọ́ ìmọ̀. Ọ̀rẹ́ adé.
you go, man. I will tell you about it. You go to see them. I mean, I'm going to go. Okay, now. Ni wa ri eke obo no pa odo ni. Boya ni eri e odo. Okay. Mata wa no. Ni ri eke obo no pa odo ya ni eri e odo ni. Ya gba le eri e. Amare ni. Ani wa no. You said I'm sleeping with somebody. I cannot sleep with you. Why? It's normal. Please help me. I beg. The room is normal. Please, I beg you. Please, I beg you. The room is normal. It's normal. I cannot sleep with you. Estou fartando, né? Hello, Nigeria? Sir? Are you in Nigeria? Okay, I'm in Nigeria. Okay. From Benin. Where to me? Where do work, sister? Yeah. See, come. Sister, when I was here, you know one here. You know one here. That will do a two new comment, sister. Very sorry. You have to job on when I go in married. Okay. I'll work well in there. I don't want to be What do you mean? I'm able to marry. Yes, we job on the panel. Very sorry. Yes, we job on. It's showing money out here. I may have bad. Who are like you? It's showing money. 2 minutes so you can only. Very sorry. Where do work? Where do work? Where do you work here? Man, here. What are you here? Man, here. No, what is this? Yeah, it's a job. We have a job. But yes. What's in? What's up, Bobby? Able married. I don't know you want to open up. Oh, my brother. How shit. Very sorry. I want to about that. I'm actually not talking Latin now. Okay. If I'm your brother, they can't setting when you are. Very sorry, eh? I'm going to be happy when. Bye. Ciao. What's it? Call. This one, look, man. I don't want to you, but I open up. Eh? But I win. I don't know what's it. No, I need. Oh, come on here. Ide. Well, on. Hello. Joa. Yes, I say, let me worry again about the way, but I will walk on here. Muda, I saw the school where you are. I saw.
Kuyo, Olipa, even anybody or Pegere Nikere, Usel, Waye. Tota, not I don't Geota, Lavo, I said, no, I'm a decision. What is the decision? Women. I just don't want to know. You know why? You don't know why. It's just so with you. Ọ̀lẹ́ ìdò kàwé ìṣẹ́wé bó dẹ̀ nàbí dígbẹ̀ ilé lọ́jẹ́ náà ìgbẹ́ ọ̀sẹ̀ rẹ̀. Ìmú ọ̀pọ̀ ìbá ìwà bí ẹ̀. Ìmú ọ̀pọ̀ máa pẹ̀ máa kò wọ́n náà. Bẹ́ẹ̀ ẹ̀wọ́n náà wò wáyé. Ẹ̀wọ́n náà mẹ̀yẹ. Ẹ̀wọ́n náà yẹ. Èmi wà ó gbà fúdà ẹ̀ mẹ̀mẹ́ wọ́n pẹ́ ẹ̀wọ̀n náà wọ́n mọ́ná wọn ọ̀lọ́gọ́. Kúyọ̀ owó àbò. Ee wà lọ. Gẹ́gẹ́ ní no iye nu wẹ̀yìn náà. Ọ̀sẹ̀ ọ̀ go to let me say that kind ọ̀sẹ̀ 6 months again. Hello? Hey, Alita baby. Baby, ya ye. Uno toto. Oh, la reine la bue que hago. Baby, ya se. Go one ya wa. Oh, if I'm there, touch it. No way there. What is it? Ima go to tell me that I muti ave. Agano. Why me so? Agano ina ebe. No ti ado yi apayan wa ni. Yeah. It meant we to call him in Nigeria. Ni na yan ti an e mo e. No ti ade wa pa wa da na we po. Ma ma me geme re ko mo. Ibege. Geme. Wo mo ire. O sa we se. Mo mi dia ka tu egbe ni. Won wa nyan wa ni. Ko de na. Ilo bi je bege. Owa ma amanyagbo amare na iwe amare na otu àwọn wa be sa ke for general o mo wa se ni sha mo re ama o fala amane wa bu ka mo se o segi ni na bo se ya o fa lo wa we se na o pele ye o ti we jiwo e se na re ginesi no ya gba no di ade ire ena ni awo wa go be ni ko awo egbe mi na ni be do ati church re na yeah ego dai le fi no get for the jodi ke call no di ado get for na ejo awa ma mi awon ere we bo lele mu de kona ya ebe ni ake ma go re le no wa no mo mi we say awo ri bo zo ma re ba ma be ne eniyan ya je ogwu ero wa yo ye no so mo bo awo ni ya na mo ye isabo owo ti ta no ga go ga be oyo no awo ye isabo pa o saro be eme la go wo mi je me ge owo ije no ma isi mu fi ere na dia na ni fe wa ga ne ya wa mi je ni mo wi oze pa oze te ise mo pa ka we me go aze be ni je na toro ge ba me ga iso wa ne e ba je wa be are ne ami ewe bori e he inu emi ari ge ba me ko yo e ma je are ba we wa je o te me go le ba me ni ọmọ isi ga òpó náà gbọ́ fẹ́ǹjẹ̀ òpó fíṣẹ́ lókù ẹnu rí ìlàyé ọmọdé ẹ méje ẹ mọ́ta. ilẹ̀ tí Jésù lókè. ẹ̀yà bàbá wẹ̀ wúlẹ̀ jẹ̀bẹ̀ lò.
This is my old schoolmate from Nigeria. He want me about one me bear. You know when it loud.
Long story. Manare school. Boy, why you got that one? No, tell you that only. Ezekiel. Why you do it? Ezekiel. Why you want to go? You marry your again. You go back. Also, not back. I'm not calling you. Wait for. Hello. Johnny Mando Ladia. I'm not going to be able to go to Journal and I why you're getting ready. My girl said, okay, need your good one. What are they? They need your good and I'll see good. Don't want to read. Oh, when I walk with you are. Oh, when I walk with you are. Ah, you are about now a bear. Et moi, les wabo, don't yame yake. Non, ça va, wabo. Ok, ça va. Bien là, bien. Ah, qui? Ou quoi, ben, nous voir. Ouais, on vient de ça. Ouais, ben, dis-je. Ah, il va pas être là, ouais, ben.
Jésù náà bọ̀. Ìgbàta mọ̀ wẹ̀bẹ̀ tẹ́lẹ̀. Èmi náà kàn án gbé. Ọjọ́ rẹ̀ náà dẹ̀. Iná wa sọ̀rọ̀ wẹ̀ yín. Ò máa hàn, ò máa kẹ́. Àlọ́wà. Àmìyí. Nẹ̀nà sísá Bókè. Rí adé. Rí àmọ́ Bókè. Mi ò bẹ̀rù wa mo ṣe ẹ̀. Sàlọ́bù àmì. Tútà. Ìyá o. Sọ̀kọ̀. Ẹ kò Bókè. Ìyá ìsá. Kọ̀. Wemi wee waje eme eni ya ya me ase wana le no. We magi e ta te ga de to ifi me. O se ni kete gbe o ya me waje. O se e na ta na. Buru se musi. Mata. Me ka le ni na gbera ne. O no te ka we me aje be ana. Ero. O salobo apa. O mu di ame. Oda fuateka. Eke aro dono nego no wi eri egwe. Oh we usalo baba. Oh mudi ame we ma bi me mo se na le na. Oh no tita we mi akiwo. Ero. Oda ri gogu me na deni ma we ru no ri egume. Ono na. Eri do te 100 euro. Me ma ono na. Me na me boy eri a jobo kamo ma. Where eri a luwe. So no wa ko wazi gbe. Won wa na eme. Ehia so ajo. Won wa ne so gbonti so to gba kori okuto abi oteme. Eri ono. Izigbe. Ogian la mi. O mana zigbe. Emi o konu ko o seti ro e. O gado ga si o si lele nyana. Na e do miewe. Ga ise. No aya rebi oko, nuko. Urotole. Uwa. O izigbe. Ma mo se we no tana. Ibi e do we. No ziegbe ori dodo. Ibi ona je na ziegbe.